A very good morning and a very good afternoon from wherever you're going to be watching the live. Mo kí wa pé ẹ káàbọ̀ sí ilé-iṣẹ́ wa Koikimedia, bringing the world closer to our doorsteps. Lẹ́ẹ̀kan sí mo tún retreat fún gbogbo ẹni tí ó bá ń follow wa pé copyright issue wà tí ẹ bá lift gbogbo fídíò wa tí a fún yín ní right. So mo bẹ̀ wá, mo rọ̀ wá, fẹ́nikẹ́ni tí ó bá bá fídíò wa pàdé ẹ má lift ẹ̀ nítorí pé copyright ó máa affect channel yín. Bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, kí ẹ bá wa pín ètò yìí gẹ́gẹ́ bí èyí tí ẹ bá ti ń wọlé. So mo fẹ́ kẹ́ bá wa pín ètò yẹn ní kíákíá. Lẹ́ẹ̀kan sí mo kí èèyàn wa. Èní ní 16th of March 2026. And there's a lot tí mo fẹ́ fi tó àwọn èèyàn wa létí, especially àwọn tí wọ́n wà nílé àti a lot of the diaspora. Torí gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ ilé-iṣẹ́ wa, bí nǹkan bá ṣe ń lọ, bó dẹ̀ ṣe ń rí lórí ọ̀rọ̀ Nàìjíríà àti àwa tí a gbé campaign pé kí Yorùbá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó dẹ̀ lẹ́tọ̀ọ́. Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Mo kàn test pé mic yẹn wà on. So mo rọ̀ wá, nígbà tẹ́ ti ń settle down sínú broadcast, responsibility yín náà ni pé kẹ́ bá wa pe èrò sọ́kọ̀, kẹ́ bá wa pe àwọn èèyàn wọlé kó wá gbọ́ èyí tí a tún mú wá ní àárọ̀ yìí. Lẹ́ẹ̀kan sí, this is Koikimedia, bringing the world closer to our doorsteps. And we welcome you from wherever you're joining us, from wherever you're watching. I say good afternoon, good morning, good evening, and welcome to the broadcast. If this is your first time of ever joining us, whether you're watching on the Facebook, whether you're watching on the YouTube, be it Instagram, we would like you to share the broadcast. It can be of useful and benefit to someone. I'm also going to take the last few minutes to share the broadcast for the benefit of those that have not yet, or those that probably are not aware that we are now fully back on our campaign trail, and also a lot of the development as it's happening. Also, President of Nigeria, President Bola Ahmed Tinubu, will be arriving in London this week. It's a very busy week. There's a lot happening in the Middle East. There's a lot happening across the globe. And it is the responsibility of a media channel like ours
to bring you up to the speed of what is happening. So please do share this program so that other people can join as well. Fún ẹ̀yin èèyàn wa tí ẹ ti darapọ̀ mọ́ wa, ẹ bá wa gbé ọwọ́ lé share button. Torí ngbà tí à ń pariwo ní ọdún 5 sísìn, oríṣiríṣi orúkọ lẹ pè wá, oríṣiríṣi nǹkan ni ẹ tẹ̀ fi tó wa létí pé a níṣẹ́, a dẹ̀ dúpẹ́ pé a níṣẹ́. Mo kíyà tó bí mi lọ́mọ, kọ́lọ́run kó fi ọ̀run bá mi kẹ́ níbikíbi tó bá wà lénìí. Ìyá mi kò tọ́, bọ̀ máa sì máa kí ní gbogbo ìgbà tí bá ń ṣe broadcast, nítorí pé ọlá ìyá mi ni ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń jẹ. Ẹ ṣé gan ni fún super chat tó kọ́kọ́ wọlé. Thank you so much. We are grateful. We need a lot of fundraising before the end of the broadcast. But ká kọ́kọ́ sọ kókó ọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ti ń darapọ̀ mọ́ wa, mo kẹ́yìn náà. So èmi náà ń sáré ṣe. Tẹ́ ẹ báyìí ti darapọ̀ mọ́ Koikimedia WhatsApp group. Níbẹ̀ lẹ ti máa rí confirm bí nǹkan ṣe ń lọ. We have about 800 people lórí ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ Pastor Jerry, Pastor Ojo, Pastor Peter, Akéwùgbàgò tí gbogbo wọn náà ní WhatsApp group wọn tẹ́ ti lọ ń gbàdúrà. Ẹ darapọ̀ mọ́ WhatsApp group iléeṣẹ́ Koikimedia kẹ́ lè bá mọ bí nǹkan ṣe ń lọ. In tó ń ṣẹlẹ̀ lágbàáyé ó wà important kẹ́ tètè máa ní confirmation ẹ̀ láti iléeṣẹ́ wa. In tó ń ṣẹlẹ̀ kó má jẹ́ pé ẹ kàn máa rí fake news torí AI ti wà. But èyí tí a bá mú wá fún yín, àwa journalist aláìka print nǹkan jáde, in tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí òun leléyìí. Ó wà important kẹ́ ra data. Mo ò ní data tó bá lọ ṣẹlẹ̀ kẹ́ má sọ pé arákùnrin tuntun dé, ó tuntun dé o. Ẹ ṣé gan ni fẹ́yìn tẹ́ ń kí mi fún tìyá mi. A máa ka Yorùbá anthem torí tí ìyá mi sọ nìyẹn pé tó bá ti fẹ́ bẹ̀rẹ̀ ètò kọ́kọ́ ka Yorùbá anthem. Ẹ̀yin tẹ́ ń béèrè nọ́mbà mi +4475 94050 tẹ́ bá lọ sórí wẹ́bsáìtì wa koikimedia.com. Kódà tẹ́ bá lọ sórí Google, tẹ́ bá type orúkọ mi síbẹ̀, á gbé nọ́mbà mi jáde. Public number ni, àwọn ọ̀sà fún yàn kankan torí níta gbé dání òtítọ́ ni. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa, kàgbéga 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 falérí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ̀ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yoruba nation, no going back. Wojú tèmi dáadáa. Yoruba nation, no retreat, no surrender. We die there. But kò ń ṣèjà, kò ń ṣe ká yọ̀bọ̀n. Mo kí ẹ kò gbọ́dọ̀ kú. Ṣé ń káwọ́ sílẹ̀? Tẹ́ bá ti ní ká sílẹ̀, máa ká sílẹ̀ tó ọ̀gá mi nìyẹn. Ṣọlá kò gbọ́dọ̀ kú. Igbákejì olóyè Ìgbòho ọmọ Adéyẹmọ. Ẹ bá mi kí gbogbo àwọn olórí nílé àti ti Canada àti ti Nàìjíríà pé Koikimedia ń kí wọn. Ṣé ń káwọ́ sílẹ̀? Kò gbọ́dọ̀ kú nìyẹn. Mo kọ́kọ́ kí ìyá tó bí mi lọ́mọ. Kọ́lọ́run bá mi fọ̀run kẹ́yà náà. Gbogbo ibikíbi tí ìyá náà bá wà, ó ń wò mí báyìí. Ó ní máa báṣẹ́ ẹ lọ, máa báṣẹ́ ẹ lọ nítorí pé mo wà lẹ́yìn ẹ. Ẹ̀yin tẹ́ bá rò pé ìyá mi kú, kò kú o. Ó wà níbi tó wà, tó mọ́nítọ̀ bó ṣe ń lọ. Ẹni tó wá rà lókè yẹn, ó ń rí ju gbogbo àwọn tá wà nílẹ̀ lọ. Kọ́lọ́run bá mi fọ̀run ké gbogbo àwọn òkú ọ̀run ti Mùsùlùmí, ti Kìrìsìtẹ́nì àtòníṣẹ̀ṣe. Mo sàlútù gbogbo yín. Mo ti dé orí ìkànnì yìí. Lọ́dún 5 tí mo fi ń pariwo, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Kò mú jàdá ní. Ìyá mi ní má ṣe pé Bọ́lá Tinubu ń bọ̀ ní London. Ọmọ olódó ọdẹ
presido gbogbo London wọ́n pè mí lánàá bọ́ mo busy gan wọ́n pè mí fún press conference bí a máa catch up pẹ̀lú wọn bí a ká tẹ̀ lọ gbọ́rọ̀ lẹ́nu wọn pé kí ló ń ṣẹlẹ̀ bọ́ mo busy bọ́ ní wíìkì yìí President Bola Ahmed Tinubu will be hosted by the King of Britain. God bless the King. Bẹ́ẹ̀ la ṣe máa ń sọ nítorí pé ibi báyìí ni mo tẹ̀dó sí. Tí wọ́n bá fẹ́ bú King, ìwọ lè bú, but èmi ò lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bí ẹni tó fún ní permit kókó gbé nínú ìlú yìí kí wọ́n máa sọ̀kò ọ̀rọ̀ sí King. But a máa pè wọ́n ṣàkíyèsí pé ǹjẹ́ ẹ máa bá President Bola Tinubu sọ̀rọ̀ ọmọ olódù ọdẹ bó ṣe fẹ́ wọ London pé nǹkan ṣẹlẹ̀ nǹkan kán nínú Nàìjíríà. Àìtí ìbẹ̀rẹ̀ mo kí ẹ̀yin lólùfẹ́ wa Ọlákúnlé mo kí yín l'Amẹ́ríkà ẹ má máa jẹ́ kó sọ fún yín pé kò tíì sí ọ̀nà àbáyọ pọ̀ ọ̀nà àbáyọ ó pọ̀ bíyá ọ̀nà àbáyọ kan tó fẹ́ jáde náà ni eléyìí tí ọmọ olódù ọdẹ tó ń bá bọ̀ sí London torí pé ó ń bọ̀ wá bá bàbá gbogbo ọmọ Nàìjíríà torí King Charles òun ni bàbá gbogbo Nàìjíríà torí àwọn ni wọ́n amalgamate Nàìjíríà ní 1914 amalgamation bóyá dissolution tá à ń fẹ́ bóyá wọ́n máa discuss ẹ̀ nígbà tó bá mu tíì èmi náà ti mu tíì láàárọ̀ yìí irọ́ Ovaltine ni mo mu mo kẹ́yìn èèyàn wa lórí Facebook mo bẹ̀ yín ẹ má gbé fídíò mi èyí tí mo ṣe lánàá èèyàn kan ti lọ gbé in tó bá ti ṣẹlẹ̀ sí yín èmi ò wà responsible because èmi náà láwọn tó manage ilé iṣẹ́ yìí wọ́n ní ìyẹ́ ẹ̀ tó sọ pé kéèyàn kọ́kọ́ má gbé fídíò ẹ̀ ìwọ náà jẹ́ kọ́wọn èèyàn máa gbọ́ pé kọ́ má lo fídíò ẹ̀ àbọ̀rọ̀ mi ò yé nísìn torí pé kí ni fídíò mi ni fídíò tèmi copyright mi ni ẹ lè lò nínú ẹ̀kẹ́ fi ṣe analysis bọ̀ kẹ́ wá lift gbogbo fídíò kẹ́ gbé lọ sórí page àwọn tó ń wá mi yẹn jẹ́ kó wá mi wá sórí page mi ẹni kọ́ máa bọ̀ lórí page Koikimedia kọ́ wá gbọ́n tí mo fẹ́ sọ mo kí gbogbo ẹ̀yin èèyàn tó ń bẹ ní Nàìjíríà bọ̀ àwọn ọmọ Yorùbá ló kàn mí kò sí tó kàn mí pẹ̀lú àwọn ẹ̀yà tó kù kò ń ṣe pé mo pa wọ́n tì kò ń ṣe pé mo disrespect wọn bọ̀ àwọn ìran tèmi ni mò ń bá sọ̀rọ̀ kò sí tó kàn mí pẹ̀lú àwọn ọmọ Ìgbò kò sí tó kàn mí pẹ̀lú Haúsá kò sí tó kàn mí pẹ̀lú Ìgbìrà ọmọ Yorùbá òdodo tó wà ní Togo ní Ghana ní Sierra Leone àti tó ń bẹ ní Nàìjíríà torí Nàìjíríà ò tí pín ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀ kò sí tó kàn mí pẹ̀lú fíì tí ó bá faramọ́ ta gbé dání bó bá wọn ẹ̀kọ́ ni mo ti darapọ̀ mọ́ APC problem tiẹ̀ nìyẹn kò ṣe problem tèmi but in tèmi sọ ni pé ọdún 5 mo dúró pé kò sí security nínú Nàìjíríà àṣírí ẹ̀ tuntun jáde báyìí àṣírí pé kò sí security nínú Nàìjíríà òun la fẹ́ bá lọ báyìí ẹ bá mi gbé ọwọ́ lé share button torí mo ì tí ní kẹ́ fún wa lówó kẹ́ share ẹ̀ ní share tó bá jẹ́ ibi tí wọ́n ti ń ṣe fracas ẹ máa share ẹ lọ́ máa pa wọ́n yàn wá eléyìí tá à ń sọ látọdún 5 ẹni rọ́là ń pa ẹni kájẹ́nu sàn ẹni kò sọ̀nà àbáyọ ẹnu ẹni gbogbo àjọ wàyí àti Yorùbá tó ń bẹ ní Sierra Leone kò ní bàjẹ́ fún yín gbogbo ìyá dáadáa ìyá alálùbáríkà ẹni kọ́ pè wá lórúkọ ìyá mi ní orúkọ tó bá pè ẹ́ ìwọ má fi ṣèbínú wo ibi tẹ́mi wà kí Fúlàní tó jí mi gbé apẹ́ kíyà tó jẹ mí apẹ́ kíyà tó jẹ àwọn ìyàwó mi á pẹ́ kíyà tó jẹ àwọn ọmọ mi á pẹ́ torí gbogbo wọn lọ ní British passport bẹ́ẹ̀ àwa ọ̀tẹ̀ tí ní àwọn ọmọ Yorùbá òdodo tí wọ́n mọ̀ pé àwọn ní British passport wọ́n mọ̀ pé bí nǹkan bá ṣẹlẹ̀ ní Dubai wọ́n máa gbé jẹ́ẹ̀tì lọ wá lọ fi kó wọn padà wá sílé ṣé bẹ́ẹ̀ náà ni ọmọ Nàìjíríà tó wà ní Middle East bí nǹkan ṣe ń lọ so mo kí gbogbo èèyàn wa mo kí ẹlẹ́ẹ̀kan sí kò gbọ́dọ̀ kú mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti ń darapọ̀ mọ́ wa mo ní security ilẹ̀ Yorùbá tí mo kígbe lé ọdún 5 tí ẹ dá mi lóhùn ó ti wọlé báyìí for 5 years la fi ń pariwo la fi ń campaign ṣé mi ni security máa kàn àbí ṣé mi ni security máa mú kò ń ṣe mi but àwọn tó wà nílé àwọn tó tẹ̀ mọ̀ bí nǹkan ṣe ń lọ láàárọ̀ yìí nísìnyí mo rí fídíò tíyàn kan fi ránṣẹ́ sí mi pé
wọ́n yìnbọn fún ọ̀kan ní Òṣogbo ẹ lọ confirm ẹ̀ bóyá custom ni bí ọlọ́pàá ni wọ́n yìnbọn fún tó bá ṣì wà láyé tó bá wá dé hospital tó bá rí tọ́jú ẹ̀ but ká má lọ jìnnà torí ibi tá à ń lọ jìn ẹ bá ń gbọ́ wọlé share button èmi náà ti share. So bí nǹkan ṣe fẹ́ lọ òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. A máa ṣe audio bá ṣe máa ń ṣe so that fáǹfì náà àwọn èèyàn wa tí wọ́n ní internet láti iléeṣẹ́ wa Koikimedia òun náà ni ẹ darapọ̀ mọ́ wa. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa pátá àníjọra wa lójú. Mo lọ bẹ́ẹ̀ mo kí Professor Adébánjí Akíntóyè, mo kí olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Ọ̀ṣà, mo kí Káyọ̀dé Mọ́lá, mo kí George Akínọlá, mo kí gbogbo YSDM torí bọ́dì tó di Yorùbá nation mú nìyẹn. Bọ́dì tó di Yorùbá nation òun ló ń pè ní YSDM. Bọ́dì tó di Yorùbá nation òun nìyẹn. Bọ́dì tó di Yorùbá nation òun ló ń pè ní YSDM. Yorùbá self-determination. Yorùbá YSDM, Yorùbá self-determination movement. Wọ́n wà lórí Google. Tẹ̀lá type ẹ̀ agbèjáde. Ìtàn fi ń ṣeré ọwọ́ ni iPad ló ń pè. Èmi mo gba iPad yìí. Ara tèmi náà jogún nìyẹn. Ìyá dáadáa, ìyá lálùbáríkà. Nígbà tí wọ́n ní kí ni mo fẹ́ mú ẹ bá ń gbé iPad ìyá mi kí n máa tẹ̀ wojú ẹ̀ lójoojúmọ́. Àwọn àgbàlagbà wà yunifásitì ní Nàìjíríà lénìí wọ́n ní tablet débi pọ́tẹ̀ máa ní smartphone. Wọ́n ti fi òṣì àti ìyà àti gbogbo nǹkan wọ́n ti fi ṣe jàǹbá fún wa for 64 years. Ìyá lálùbáríkà sórí ìyá dáadáa kọ́lọ́ bá ń fọ̀rún kẹ sórí sórí ọlá ìyá tèmi lèmi ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí mo dẹ̀ máa jẹ́ pẹ́. Ẹni tó bá wá ń bínú pé ọlá ìyá mi ni mò ń jẹ wàá lọ sí odò wàá wọnú bẹ̀ wàá máa bá tiẹ̀ lọ. Torí èmi kọ́ ni mo ṣe Nàìjíríà bó ṣe rí. Èmi dẹ̀ kọ́ ni mo dá Nàìjíríà rú. Sórí 1992 nìyá mi wọ United Kingdom. 6 years after that ni Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Koikimedia lòun náà wọ London. Púpọ̀ nù yín ẹ̀ tí ní pátá nídìí. Púpọ̀ nù yín ẹ̀ tí mọ́wọ́ tún sọ́wọ́ sí. Ẹ ti rí forecast, ó ti rí foresight pé Nàìjíríà tẹ́ ń rí yẹn, Nàìjíríà tó ń wò yẹn kò sí future fún ọmọ kankan nínú bẹ̀. Àfẹni tó rí bá yọ bí a bí Pella kọ́lọ́mbà wà pẹ̀lú ẹ̀, bí a bí Kata Efe, bí a bí King Michi, bí a bí Very Dark Man. Ṣé bá ṣe máa bá lọ nìyẹn? Tó mo kí mi dáadáa, ìyá lálùbáríkà, kọ́lọ́mbà fọ̀rún kẹ. Sweet mother, I no go forget you. Sweet mother. Ó ṣe títí, ó tún lọ university at the age of 70. Púpọ̀ nù yín ẹ kàwé ẹ ríṣẹ́ ṣe ní Nàìjíríà. Sórí ó graduate. Àwọn kan ní alájà ṣe torí owó fún wọn lẹ́sẹ̀ lọ sí university. Ẹ̀ṣọ́ ni ìyá mi Cole. Ẹ bá wa pín. Ó lọ títí ó tún padà lọ sí university. Ó challenge ẹni tó jẹ́ àkọ́bí ẹ̀ tó jẹ́ ẹ̀gbọ́n tèmi pé mọ̀mísí wa lè padà sí university. For that reason òun náà padà lọ ṣe 3-year course. Lágbára Èdùmàrè èmi náà fẹ́ àyè sílẹ̀ màá lọ ṣe. Mọ́ mi ní last man standing lórí ìrìnàjò tá a gbé dání. Èmi Koikimedia ní last man standing. Ṣẹ́ náà nígbọ́n èmi náà nígbà fún yín. Ìyá dáadáa abiyamọ òtítọ́ abiyamọ làwọn eléyìí. Torí pé ó rí bí nǹkan ṣe ń lọ nínú Nàìjíríà pé bí nǹkan ṣe ń lọ yìí ní 1992
tóun ò bá yá dànù a máa wà níbi tá a máa tọrọ jẹ ní ẹnu ẹ̀ ní gbogbo àjọ wa yẹn. Sórí èmi kúkú kọ́ mo kọ́ wàá lọ sórí Twitter a ti sọ fún yín kẹ́ lọ open Twitter tó ń pè ní X yá mi gan ní account àwọn account àìtí close ẹ̀ Twitter kò àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn wàá wá débẹ̀ wàá wá lọ sí account tó ń pè ní fan kò ń ṣe fan tó fi ń fẹ́ra nínú ilé o ẹ ṣe gbẹ̀yìn tẹ̀ ń darapọ̀ mọ́ wa Ọlọ́run ní jẹ́ alájà ìrọ̀rùn ló bá dé Manchester mo kí ẹ ìyá dáadáa ẹ bá ń gbọ́ wọlé jábọ̀tì mọ́nẹ́mi àti yín ẹ máa gbọ́ràn President Bola Tinubu ń bọ̀ ní wíìkì yìí is a busy week for the federal government tẹ bá ti wá lọ sí Federal Airport Authority of Nigeria àwọn ọlọ́run mi sí ẹ bóun ẹ̀ kò gbọ́ bóun ẹ̀ kò má gbọ́ bóun ẹ̀ kò nírọ́ ni mò ń pa problem tèmi kọ́ nìyẹn problem tiẹ̀ nìyẹn problem tiẹ̀ nìyẹn. Problem tiẹ̀ òun nìyẹn torí pé in tí mo kígbe títí fún ọdún 5 ó ti yọ jáde o wọ́n ti wọlé tán kanlẹ̀ sí Yorùbá land ẹ jẹ́ ká máa mú díẹ̀díẹ̀. Àtàná ni mo ti rí press release yìí but àná a fi ṣe Mother's Day a fi ṣe Mother's Day lánàá kí nìkan tí mo mú wá fún gbogbo ọmọ Yorùbá àti àwọn ẹ̀yà tó kù bọ̀ ilẹ̀ Yorùbá lélẹ́yìí ti jáde o ẹ jẹ́ ká kà á ẹ jẹ́ ká sáré kà á mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí i. Federal Airport Authority of Nigeria, how are you? You alright? Putting the gas in? Electric, yeah. Kò ń ṣọ̀fẹ́ neighbor mi ni ó ń fi káàdì sínú ẹ̀ tó bá fi náà sí tó bá fowó sí tó bá ti kú nìyẹn ẹ má bínú. Federal Airport Authority of Nigeria wọ́n rán mi sí gbogbo ọmọ Nàìjíríà but ẹ̀yà tí ó kàn jù òun ni ọmọ Yorùbá. Press release ṣe mo tán pè ní press release okay. Federal Airport Authority àti AVSEC orders arrest bandit ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn arrest bandit at Akure Airport. Ó dà pa àwọn èèyàn gbọ́ mi. Ìjọba Nàìjíríà ní sọ fún ọmọ Nàìjíríà tó jẹ́ ọmọ Yorùbá ní South West pé àwọn arresti bandit ní Akure Airport. Ẹjọ́ fẹ́yìn tẹ́ ń gbọ́ mi níbo ni Akure wà? Torí mi ò mọ̀ bí tá Akure Airport wà ẹ mọ̀ pé mo ti kúrò ní tipẹ́. Níbo ni Akure Airport wà? Níbo ni Akure ẹ ṣé gan ni wọ́n náà Ondo State. Okay, Ondo State, Muke Aziz. Ondo State, Muke ẹ̀ńtẹ́ wà ní Facebook, àwọn ò sí lórí program. Ìdòwú máa ti mú kí yín. Muke ẹ̀ńtẹ́ wà lórí Instagram tẹ́ ń kí mi. Wọ́n ló wà ní Ọ̀wọ̀, ẹ ṣé gan ni. Ṣé aláwọn tó jẹ́ ọmọ Ondo State tán wọ́n mi lọ́wọ́lọ́wọ́ báyìí? Àwọn kan ní Yoruba land. Ṣé Àkúrẹ́ yẹn ṣó ní ṣe pẹ̀lú mo wá látògùn State ṣó kàn mí? Mò ń béèrè ní sà, mò ń béèrè ní mà. Mò ń béèrè fún ìbéèrè tí kò yé mi. Ṣé Akure Airport yìí ṣó kan ẹni tó wá láti Ogun State? Ìwọ tó ń béèrè pé Sunday Igboho still in this struggle. Ṣé ìwọ náà ṣì wà nínú struggle? Wọ́n ní yes, ó kàn mí. Báwo ló ṣe kàn mí? Torí mo jẹ́ ọmọ Yorùbá. Ṣé Akure Airport ṣó kan ẹni tó ń bẹ ní Kogi State? Akure along Owo Road. Ẹ ṣé gan ni ẹ̀yin ìyá wa, ẹ̀yin ìyá dáadáa. Ẹ̀yin tẹ́ ń béèrè pé ṣé Igboho ṣì wà nínú struggle. Èmi náà ń bí ẹ̀yin pé ṣe ṣì wà nínú struggle.
I'm from Ondo State. Okay. So, Akure Airport yìí, mo rí Olúgbẹ̀dù, ẹ̀gbọ́n mi dáadáa kò gbọ́dọ̀ kó ṣe fún Rose. So, that means pé Akure Airport tá à ń sọ yìí, ó kan gbogbo ọmọ Yorùbá. Ṣé ká continue láti máa kà á? Èmi kọ́ ni mo kọ́ o. Mo ti ní kẹ́ lọ wo ibi tí source wà o. Torí kẹ́ máa ní Koiki, ó lè máa wà nílùú òyìnbó kó máa fún wa ní ìròyìn tó máa jẹ́ kí ẹ̀jẹ̀ wa kó máa rú. Mo rò èèyàn tó jẹ́ àgídíjà gẹ́gẹ́gẹ́gẹ́. Ọdún 5 ni mo fi ń prepare yín pé wọ́n ń bọ̀, wọ́n súnmọ́ bọ̀, wọ́n súnmọ́ bọ̀, wọ́n wọlé, wọ́n ti wá wọlé títí débi airport. Ṣé ẹ mọ̀ pé tá ti gba airport kí lẹ́yìn rò pé wọ́n máa land sínú airport? Mo sì ń bọ̀ ní gbogbo bẹ̀ yẹn. Ẹ jẹ́ ká kọ́kọ́ ka press release yẹn kó lè yé wa, ká wá ṣẹ̀ wá dissect. Mo lè fi lè ṣe program for 1 year, but ẹ jẹ́ ká kọ́kọ́ kà kó lè yé gbogbo wa. Màá start again without no interruption. Federal Airport Authority of Nigeria press release. FULAN AVSEC orders arrest bandits at AKURE Airport, 15th of March 2026. The Federal Airport Authority of Nigeria, FAN, wishes to inform the general public that 4 suspected bandits were today, 15th of March 2026, oṣù tá wà yìí, apprehended within the vicinity of Akure Airport, Ondo State, following a coordinated security operation involving aviation and local security agencies. The arrest followed a distress alert that suspicious individuals were sighted behind the airport perimeter towards the Olayomi community. In response, security personnel comprising Federal Airport Authority of Nigeria, Aviation Security, the Nigerian Air Force NAF, the Nigerian Army, the Nigerian Police NPF, and other local security outfits immediately launched a joint search operation. During the operation, some individuals were seen attempting to flee the area. 4 suspects were eventually apprehended by the joint security team and have been handed over to the Nigerian Police Force Area Commander for further interrogation. Federal Airport Authority of Nigeria commend the swift collaboration among aviation security personnel, the military, the police, the local security groups, including Amotekun and community vigilantes, whose joint effort led to the arrest. The incident further highlights the importance of strengthening airport perimeter protection. Consequently, the federal government, through the Federal Ministry of Aviation and Aerospace Development, with the support of the presidency under President Bola Ahmed Tinubu, GCFR, has accelerated the provision of a modern perimeter fencing, enhancing security infrastructure. Work has already commenced in phase to ensure the airport under FAN are better secure against unlawful access and other security threats. FAN reassured the traveling public and airport host community is unwavering commitment to maintain the safety and security of all airport facilities nationwide. Henry Agberibi, Director, Public Affairs, Consumer Protection. Mo rí comment kan lẹ́ẹ̀kan tí yàn kan ní wọ́n kàn fi gbowó fencing ni. All right, wọ́n kàn fi gbowó fencing. But a máa ń tètè gbàgbé nǹkan. Mo kàn fẹ́ mú wa padà sẹ́yìn díẹ̀ torí ní the same Ondo State tí a bá rántí, tí a bá ní recollection, but gbogbo wa máa ń gbàgbé, but ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ ní kíákíá. Tí a bá rántí pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Ondo State tó ń mì Ondo, tó jẹ́ pé àti rí result ẹ̀ títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí. Àìtí rí result ẹ̀ bí ṣe gbé sórí Google báyìí ó gbé jáde lẹ́sẹ̀kẹsẹ̀. Òun ni wọ́n ń pè ní
Ọ̀wọ̀ church attack. Ta ló rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀? Ẹ jẹ́ ká wo nínú Wikipedia. On the 5th of June 2022, 23, 24, 25, 26, ó máa pé ọdún mẹ́rin lénìí tí Ọ̀wọ̀ massacre tó ṣẹlẹ̀. Tá bá rántí ẹ ṣé gan ni Ọlá Gallery. Ṣé mọ̀ pé wọ́n ṣe kéèsì yẹn lọ lọ́wọ́lọ́wọ́ nísìn? Ṣé mọ̀ pé àwọn tó attack Ọ̀wọ̀ wọ́n live in Edo State according to that follow for many months and years after tí wọ́n attack Ọ̀wọ̀. The church massacre. Ẹ jẹ́ ká kà díẹ̀. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. On the 5th of June 2022, a mass shooting armed attack. Ẹnìkan lè sọ pé wọ́n mọ̀ tó ń pè ní àdó olóró níbi tí a dé lénìí torí àdó olóró tó ń jù lọ́wọ́lọ́wọ́ ní Middle East ó kọjá in tó ń lọ bẹ́ẹ̀. Now ẹ jẹ́ ká focus lórí kí ni bandit ń wá ní airport. Mo kàn ń béèrè gẹ́gẹ́ bí ẹni tó ò ní ìmọ̀. Mo fẹ́ kẹ́ là mí lóye, mo fẹ́ kẹ́ gbé mi débẹ̀, mo fẹ́ kẹ́ ṣàlàyé fún gbogbo èèyàn wa kí ni bandit àti pé àwọn wo ni bandit. Ṣé mọ̀ pé orúkọ tó ń pè wọ́n yẹn a ti challenge even President Bola Tinubu torí Buhari ò ní ṣe. Torí a mọ̀ pé Buhari, ìran Buhari ni àwọn bandit. But ó jẹ́ kí President Bola Tinubu honey, they are looking for ice cream. Okay, it might be funny fẹ́ni tó sílé, but ẹni tó ń bẹ nínú Nàìjíríà nígbà tí wọ́n wọnú Ọ̀wọ̀ tó bá débẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ kọ́lọ̀ fọ́run kẹ́ the late Akérédolú wàá sunkún. Bandits kọ́ ni wọ́n. These are full-grown Fulani terrorists. Ṣé wọ́n fi gba airport yẹn sílẹ̀ láti fẹ́ fi àtàkì other Yoruba state àbí Ondo state nìkan ló fẹ́ attack? Ta ni governor wọn ní Ondo state? Kí lórúkọ governor Ondo state? Ṣé governor Ondo state ni Ayédatiwa tó ṣe press conference láìpẹ́ pé kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀, Ondo wà okay? Mo ó pé wọ́n ti ń ṣe enough security sí airport nítorí pé tá bá lọ wo in tó ń lọ ní Middle East as an example, tí airport yín tó bá ti cut it off, two things is either pé ẹ lè land síbẹ̀ or wọ́n fi ṣe launch pad. Wọ́n fẹ́ fi ṣe kíni? Wọ́n fẹ́ fi ṣe launching pad. Tó bá dẹ̀ ti lè gba airport, kí làwọn nǹkan tí ó lè wọnú airport? Ta ló rántí àwọn helicopter tó ń land sínú igbó? Wọ́n ò fẹ́ land sínú igbó mọ́, so wọ́n fẹ́ máa land sórí proper airport. Wọ́n ní kẹ́ bá wa tap screen. Ẹ ṣé gan ni bàbá wa. Kí ni wọ́n fẹ́ fi airport ṣe tí terrorist tó ń pè ní bandit aka bandit, kí ni wọ́n wá tó fẹ́ fi lọ attack ẹ̀? This is reasons why we have stated clearly a one country that cannot defend its people, that cannot protect lives and property. Láàrin èmi àtẹ̀yin, do you think we should continue with that system? Lóòótọ́, a gbọ́ pé wọ́n mú mẹ́rin. Kudos to the Nigerian military, Nigerian police, Air Force, and the local vigilantes. But ṣé bó ṣe mú àwọn mẹ́rin yẹn, is that going to be the end? Ṣé wọ́n tún máa padà wá? Àbí ó ti lọ bẹ́ẹ̀ nìyẹn? A wà ní 2026. Èmi àtẹ̀yin a kàn ń bẹ Ọlọ́run ni nígbà tẹ́mi tó ń bẹ lára wa tó máa jábọ́ kò sẹ́ni tó mọ̀ torí pé tí bá mọ̀ pé ìyá tó bí mi lọ́mọ máa jáde láyé ní last year bóyá that means pé in tí ẹni tó disagree
pẹ̀lú ọ̀rọ̀ tó ń lọ nínú Nàìjíríà. If care is not taken pẹ̀lú àwọn security tó ń lọ lọ́wọ́lọ́wọ́, the insecurity, there might be more problems ahead. Kíkọ̀rọ̀ àfi sílẹ̀ bẹ́ẹ̀. Ta ló rántí pé wọ́n fẹ́ ṣe coup ní Nàìjíríà? Ṣé lóòótọ́ ló fẹ́ ṣe coup ní Nàìjíríà àbí irọ́ náà nìyẹn? Ẹ jẹ́ ká lọ sórí Google. In tó bá lè mú wọn pé wọ́n fẹ́ ṣe coup nínú Nàìjíríà, mélòó ni Àkúrẹ́ tí wọ́n lè ṣe coup ẹ̀? Mélòó ni Ọ̀yọ́ tí wọ́n lè ṣe coup ẹ̀? Lagos, Ọ̀ṣun, Èkìtì, Ondo, Kwara, Kogi. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, fóònù yẹn ó ti ń fún mi ní signal, so ẹ gbọ́dọ̀ lọ darapọ̀ mọ́ wa lórí other platforms. Ǹjẹ́ coup fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà àbí irọ́ náà ni? They are just testing the ground. Gẹ́gẹ́ bí comment wọn tí mo rí nísìn, wọ́n kàn ṣe ń test ẹ̀ lọ́wọ́ ni. Ẹ jẹ́ ká lọ sórí BBC. Orí gbogbo alágbàgbọ́ pé BBC, even though pé iléeṣẹ́ Koikimedia internationalnews.com ojoojúmọ́ là ń kọ report news jáde, but ẹ kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ BBC. Ẹ fẹ́ lọ mú confirmation news kẹ́ tó lọ sọ́dọ̀ Koikimedia. Èmi àti BBC náà dẹ̀jà wà London ni. But agenda BBC ó yàtọ̀ sí agenda Koikimedia. Because gbogbo ala mọ̀ agenda iṣẹ́ tí media ń ṣe. Màá fi ṣe lẹ́bẹ̀ẹ́ for now. Now, ẹ jẹ́ ká lọ sórí BBC. Kí ni BBC sọ fún wa? Ní January 26. This is a BBC report. Gbogbo alari, ẹ ṣé gan ni Rugi Giant. Ẹ ṣé gan ni. Gbogbo alari BBC. So, and that is President Bola Tinubu there. Whether you agree or disagree, pé ọ̀nà tá fẹ́ gbà, tá fẹ́ fi gba Yoruba nation àti ọ̀nà tẹ́yin rò pé ó yẹ ká gbà. Let's put it into the context. Tí kù yẹn bá bọ́ sí nígbà tó fẹ́ ṣe yẹn, kí lẹ rò kó máa ṣẹlẹ̀? Tí kù yẹn bá ṣẹlẹ̀ nígbà tí wọ́n fẹ́ take action lórí kù yẹn, kí lẹ̀yin rò pé ó máa ṣẹlẹ̀ by now? If the coup tí wọ́n organize tó fẹ́ ṣe nínú Nàìjíríà, tí coup yẹn bá lọ wà successful, first and foremost, they will have suspend the constitution. First thing, tí military máa ṣe nìyẹn. Wá kọ́kọ́ suspend the constitution. Wá suspend constitution. Ṣé rí governor tó ṣì ń rí tẹ́lẹ̀ pé governor Sanwó-Olú, governor Mákindé, governor Dàpọ̀ Abíọ́dún, wá kọ́kọ́ yọ àwọn yẹn náà, wá fi military administrator sí. Ta ló rántí Buba Marwa was a military administrator ní Lagos State kémi tó kúrò l'Ékòó ní 1998. Buba Marwa was a military administrator. Now, tí military bá wá wọlé, what will be the future of Yoruba again in Nigeria? Mo contest the brain wa ni o. Kí ni Nigeria máa rí sí ọmọ Yorùbá? Nítorí pé bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, àti President Bola Tinubu wà ń bẹ̀ o, àti kò sí ń bẹ̀ o, they are still not yet finished. Mo sọ fún wa nígbà yẹn pé coup ń bọ̀ more than 2 years ago làwa ti sọ̀rọ̀ nípa coup, but because ẹ̀ ń dúró kí Al Jazeera wá sọ fún yín pé coup ń bọ̀ ní Nàìjíríà, the coup kò tí ì ṣe tán. They are planning another coup in Nigeria. Nígbà tó fẹ́ ṣe, I don't have an idea. But ẹ jẹ́ ká ka confirmation pé lóòótọ́ coup ṣẹlẹ̀ ní Nàìjíríà ní tenure President Bola Tinubu.
Kí ló dé tí kú ò ṣe ṣẹlẹ̀? Kí ló dé tí kú ò ṣe ṣẹlẹ̀ nígbà Buhari? Àbí bí a mọ̀ rántí, bí a tabarẹ́ni tó ní làákàyè tó rántí, was there any coup during Buhari's regime? Was there any attempt to derail Buhari's government through the coup? Mo bẹ̀rẹ̀ ni o, nothing like that. So throughout the 8 years tí Buhari lò, àwọn military kan tán ní Buhari kẹ̀ ká gba síta. Why? Kí ló dé tí wọ́n ṣe attempt láti ṣe coup nígbà Buhari? Kí ni reason tí àwọn tó ní agenda against Nigeria to keep on Nigeria, kí ló dé tó ṣe coup nígbà Buhari? Was Buhari that good? Or was he loyal as a Fulani man that eventually died in London? I'm just asking. Ṣé Buhari was because he's a Fulani man, but Tinubu is a Yoruba man? Tí a dẹ̀ ti sọ fún President Bola Tinubu pé if care is not taken, they might also take you out. Because Buhari was listening and giving the Fulani the audience. Ṣé mọ̀ pé the structure of the Miyetti Allah, I have done a full program on it. Ẹ lọ wá fídíò mi tí mo ṣe. Gbogbo structure Miyetti Allah lẹ́ni kò ṣẹ̀yìn Buhari ní 1983 nígbà tí Buhari gbàjọba. So whether you agree with the current situation of what we are saying, or you disagree with Sunday Igboho on the journey that he is taking, or you agree that we should remain as one Nigeria, if President Tinubu completes his tenure, nobody can give us an answer what is the future of a Yoruba man inside Nigeria. Mo ṣì wá intellectual person tó máa wá bá mi sọ̀rọ̀ pé Koiki, I can tell you what would happen after the completion. And when I mean completion, nobody knows what can happen between now and the next general election. We can speculate that there will be an election. We can speculate that there will be an election. Táwọn tó fẹ́ ní agenda tó bá ní kò ní sí election kan kí lè máa ṣe sí. Because I remember in 2023, our Yoruba nation lè ń point finger sí pé a ní kò ní sí election nínú Nigeria. Now we are witnessing in AKURE in 2026 that now let's leave them as bandits. Ẹ ṣé gan ni ẹ̀yin tẹ́ fún mi ní gift lórí TikTok. Very grateful. Let's just agree pé the current situation right now of this bandit, ṣé Yoruba ni bandit? Lóòótọ́ a mọ̀ pé àwa Yoruba náà a ní lọ́wọ́ armed robber, 419, fraud, a ní lọ́wọ́. But ṣé bandit tá à ń rí lẹ́ni? Thank you so much. Ó fẹ́ jọrú fìlà mi, ẹ ṣé gan ni, mo dúpẹ́ mo mọ̀ lóore. Ṣé àwọn bandit, ṣé ọmọ Igbo ni wọ́n? We might not agree with the Igbos. We are Yariba, we are kì í ṣe kankan náà. Mo ti fún wọn lésì. Fídíò tí mo fi dá àwọn ọmọ Igbo lóhùn lórí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, èèyàn tèmi, mo ti dá wọn lóhùn. Torí àmọ́ra rí, Ìgbòho is not fighting for Biafra. Ìgbòho is not an Igbo man. Ìgbòho is a Yoruba man, and he has every right, just like Ojukwu did in 1980. Nígbà tó sá lọ sí Ghana, tó pè padà wá, tó contest, ó dẹ̀ fail. So kì í ṣe. So we are not Igbo. Our relationship is because we are one Nigeria. If we were a Yoruba country, we have the right to deport them. Just like Bobo kan wà tí wọ́n deport ọmọ Britain, wọ́n deport ẹ̀ padà wá láti America wá sí ìlú yìí. Nígbà tó dé sí London, tó dé sí bíi Manchester, only this country looks like a third world country. Àárọ̀ ni mo rí fídíò yẹn. I'm sure some of you that are in UK can testify. Only UK is like a third world country. So when táwọn Igbo bá ń bá wa sọ̀rọ̀, tó bá ń bú wa, ní láti dá wọn lóhùn, because we know their own agenda. Mo rí tíyàn kan comment tó post nǹkan kan láàárọ̀ pé
ṣé Igbo ò ní right láti jẹ governor ní Lagos State? What right does an Igbo person have to become a governor in Yoruba land? Tani bàbá ńlá wọn tó gbọ́dọ̀ wá jẹ governor nílẹ̀ Yorùbá. But that is part of the agenda. So as we are dealing with the Fulani, we must be prepared for the Igbos in the near future. Their own agenda will be bigger. Those communicate an any cordial relationship, but they have their own inner agenda against Yoruba land. So when they are talking about Igboho, Igboho lo commit offense against Nnamdi Kanu. Ṣé báwọn Igbo ẹgbẹ́ wọn náà ló ta Nnamdi Kanu? How many people knows that Nnamdi Kanu was in Kenya? Àwọn ọmọ Igbo ló mọ̀ pé Nnamdi Kanu ń gbé ní Kenya. They sold him out for Fulani, Malami and Buhari. Ibẹ̀ kọ́ là ń lọ because òsì tó kàn mí pé làwọn ọmọ Igbo. I believe in the Biafra cause. I believe in everybody to have their right to self-determination kì í ṣe crime. And we have the right to talk to the government. And we can talk to the government in any way. Tabafe, you might not be happy with it. And most of you that are complaining today, some of you are not even involved because nígbà tá à ń pè yín pé kẹ́ wá darapọ̀ mọ́ Yoruba Nation, ẹni ká shut up, ẹni ká lọ jókòó síbì kan. But today now, the insecurity in Yoruba land has become a threat. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ fún wa ní support. Wrangler, thank you so much. Respect. So, not to bore us, so that we can focus on the purpose of this broadcast, my question again is, what is the future of a Yoruba man inside Nigeria, even as President Bola Tinubu is going to arrive in London? I believe he will leave Nigeria today to arrive tomorrow for the preparation of a very big event. State opening is a big event. It's called state. It's not invited by the Prime Minister. It's a state opening. It's a very, very big event. But the fact that Tinubu is there, Yoruba land is still under serious economic, security, education, name it, is still backwards. Ṣé nígbà tí President Bola Tinubu bá lọ tán, that is when we are going to start asking the Northerners. Because if President Tinubu completes his tenure, if President Tinubu completes his tenure, whether he completes it in 2027 and he wins the election, or he loses the election, or there might be no election because there was a coup attempt. I'm so grateful. I wanted to take calls, but I'm going to call you lórí normal line 979, not the studio number. We are back, and we are back with complete information, regardless of what position Igboho is taking. Yoruba Nation cause is still no shaking. Regardless of the position of what Igboho is taking, Yoruba Nation self-determination under the leadership of the YSDM of Baba Akintoye is still an ongoing project. I was still in a meeting with Baba Akintoye yesterday. I cannot give you more than that. Bẹ́ẹ̀ni, tó bá ń sọ̀rọ̀ Yoruba Nation, wọ́n gbọ́dọ̀ máa sọ̀rọ̀ Koikimedia, because I was still in a meeting, nothing more than that, with Professor Akintoye for more than 1.5 hours. And more, they got anything that goes against kò sí Yoruba Nation mọ́. Mo tún béèrè lẹ́ẹ̀kan sí, why did the coup never happen during Buhari's regime? Why kò ń ṣe pé torí pé a fẹ́ràn Tinubu àbá fẹ́ràn ẹ̀? Kí ló dé tí wọ́n ṣe coup nígbà Buhari? Kí ló dé tí coup? Why did they want to do coup? Kí ni Tinubu ṣe fún wọn? Tó ṣe fẹ́ gba Tinubu kúrò lọ́wọ́ federal government appointment, because whether you voted for him, whether he rigged himself in, is the president. But some people from the northern part of Nigeria decided that they would kick Tinubu out of office. And that is exactly what I'm going to read now. So, the country is never going to be united. And the only way we can be united, we, the Yorubas, we have our internal problem. Whether those that believe in Nigeria,
There are those that believe in regional government. We are still far better as Yoruba people talking to each other than being attacked by many enemies that have surrounded Yoruba land and our waterways. And they're ready to back down. And we are not going to back down as well, because we will continue to educate every sons and daughters of Yoruba. The reason why our land must never be taken away from us by whoever they are, whether they are Westerners, they are Europeans, they are Americans, they all have agenda. And that agenda will be stopped. How? In another way. Because the first thing you do to people is make them to understand. Give them the understanding. Kò bújà dání, ìwọ ọmọ Yorùbá ò bá attack mi, as long as tó bá ti jẹ́ pé wọ́n fẹ́ gbalẹ̀ lọ́wọ́ wa, tó bá jẹ́ ọmọ Yorùbá tó náà máa gbalẹ̀ lọ́wọ́ wa, àwọn alálẹ̀ máa dí pẹ̀lú ẹ̀, kò ń ṣe mi, agbára mélòó lèmi ní. But tó bá jẹ́ ọmọ Yorùbá tí ó agree pé yes, Koiki shut up, Tinubu gbọ́dọ̀ débẹ̀, èèyàn wa ní Tinubu, okay, ọmọ Yorùbá ló sì ń sọ̀rọ̀. Koiki shut up, regional government la fẹ́, ọmọ Yorùbá náà ni. Koiki shut up, Yorùbá nation la fẹ́, ọmọ Yorùbá náà ni. So kí ló wá kàn wá pẹ̀lú àwọn ẹ̀yà tó kù? Kí ni problem ẹ̀yà tó kù pẹ̀lú ọ̀rọ̀ tiwa? So Yoruba nation, regardless of the current situation, because situation changes, has not derailed yet. And it can never be derailed, not even by Chief Sunday Igboho, because he has no intention to derail a Yoruba nation movement. Go possible. Go possible. But he's going after people. Sherara security dancer. Sherara security dancer. Now, Toloye gba security from the federal government. Shopoju. Láti fi protect. When they were talking about the police, the Nigerian armed force, they also talk about the vigilantes and the Amotekun. Because àwa la mọ̀ inú igbó wa, àwa la mọ̀ bandits, àwa la mọ̀ àwọn tí kò jẹ́ káwọn èèyàn lọ sóko. Oh, because I want Yoruba nation, I become a selfish human being. Is that what you want me to be? Become selfish, care for myself alone, and care less about others. I will never do that. Eshegoni, Mr. Jimmy Koya. I will, as a Yoruba man. Igboho is on the right track, because the federal government just confirmed. I will read it again. Fẹ́yìntẹ́ wọlé, ẹ bá mi double tap, ẹ bá mi share. Báwọn ọmọ Igbo jà, dẹ̀ bá wọn sọ̀rọ̀. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ò ní kankan ṣe pẹ̀lú ọmọ Igbo. Tó bá wọn Igboho tó náà wọn ò ṣe òun darapọ̀ mọ́ APC, kí ni ìyẹn ní ṣe pẹ̀lú ọmọ Igbo? Ọmọ Yorùbá lè sọ pé àwọn like ẹ̀, yes, ọmọ Yorùbá ni wọ́n. Kí ló kan àwọn ẹ̀yà tó kù pẹ̀lú wa? Àwọn bàbá ńlá tí wọ́n gan wọ́n dalẹ̀, à ń bọ̀sibọ́sí Ìgbòho ò tí ì dalẹ̀, nítorí pé Ìgbòho lè sọ pé wọn ò ṣe Yorùbá nation mọ́, òun ò dẹ̀ join federal government, kó dẹ̀ máa jẹ́ tọ̀ìtọ̀ì, kò dẹ̀ tí ì sí bàbá ńlá Fúlàní tó lè lọ ka mọ́lé, because Buhari dánwò ó dọ̀tán. But the fact that Ìgbòho sì jáde tán pé òun sì believe pé ọmọ Yorùbá must be protected, ààrẹ lélẹ́yìí o, and self-determination is not a crime. So mo fẹ́ padà sórí that reason why the Buhari never had a coup for 8 years, even as Buhari was dying, every time he's in London. But Tinubu was there for less than 3 years, and there has been an attempt for a coup. Let me read that now. Please share the program and invite others to do so. My name is OLAYOMI KOIKI, a mini last man standing. Nigerian officers to face trial over coup plot allegation. BBC, 26th of January 2026. BBC Africa, Abuja. A group of officers in Nigeria are set to face a military court after being accused of plotting to overthrow the government of President Bola Tinubu last year, 2024. An armed force statement has said 16 officers from the northern part of Nigeria, Fulani heritage, wanted to kill and take over power
from Tinubu, and Yoruba people that are currently in the southwest would have had a military administrator and not a democracy as you have it, even though it is not perfect, because that democracy has not supported, has not given the life that we want for our people. Can you understand now? Do you see the game of Nigeria? That is the one Nigeria tí wọ́n fẹ́ kú lé lórí. Ẹ ṣé gan ni fún gift yẹn lẹ́ẹ̀kan sí, ó tó jọ́ mẹ́ta. That is the one Nigeria that you want to die for as a Yoruba man. So, at the time, the military dismissed it. Kò sí coup. It was just a rumor. I told you that it would be coup. You might not agree, but eventually there was a coup. But following an investigation, the authority have acknowledged, the Nigerian authority have now acknowledged that some 16 military personnel from the northern part of Nigeria, Fulani heritage, will go before a military judicial panel. Nigeria has a complex history of military involvement in politics, with the multiple coups from between 1966 to 1993, when Abiola was even pai. So how can we be one? Onobola Fegba Fideyokan. So Buhari did 8 years. We didn't hear about coup. Tinubu is doing less than a year. We are already seeing a coup. If that coup was successful, let's pause that way and give some of you the opportunity to call in, because this program ends very soon. So this is Koikimedia, bringing the world closer to your doorstep. And about share. Now, the number to call will be 075, is a WhatsApp. The studio line is actually dead, but this is the other number, +44 75 940500979. Àgbéyàn bí mélòó wọlé, má wá síbí báyìí kó wá máa bí mi, Koiki, ṣé Ìgbòho ṣì ń ṣe Yorùbá nation? Máa jẹ́ ìdànù ni. I am not here to answer your question. Oh, gbà mí síbi iṣẹ́. If you want to know if Ìgbòho is still doing Yorùbá nation, go on the box, lọ sí soccer, kó lọ bèrè lọ́wọ́ àwọn security guard tó wà níbẹ̀. So, ẹ̀yin tí ẹ bá fẹ́ bá wa sọ̀rọ̀ lórí tí mo wá sọ lé lórí ni, kò ń ṣe kí wọ́n máa bí mi ní ìbéèrè òfò, torí pé ìbéèrè tí a fẹ́ gbọ́ òun ni pé níbo nìran Yorùbá wà lénìí, níbo là ń lọ. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ pé ẹ jẹ́ ká ṣí line eléyìí náà, ẹ jẹ́ ń dá padà sórí àti yọ kúrò lórí flight mode. So you can call the WhatsApp number or direct fẹ́yìn tẹ́ bá wà ní UK, but not the studio number, because studio number yẹn mo rántí charge it. The other number, +44, ẹ bá mi fi sínú comment section, +44 75 940500979. Màá tún kà lẹ́ẹ̀kan sí, +44 75 9405. Tó bá ti yé yín bẹ́ẹ̀, ní kíákíá ni ẹ̀yin tẹ́ bá ti wọlé, ẹ bá wa sọ̀rọ̀ níwọ̀n bá tẹ́ bá fẹ́ sọ, ẹ gbóhùn sókè, alàgbà tó kọ́kọ́ wọlé, Mr. Ade. Ẹ má bínú, there's a lot of noise at the background. I just wanted a fresh air. Ẹ bá gbóhùn sókè. Ọlọ́run ló ń ṣe, kò ṣe mí. Ìyá tó ṣaláìsí ni kò jẹ́ kẹ́ rí mi, bá a ti padà báyà, dúpẹ́ fọ́lọ́run. Ṣé rí orí ọ̀rọ̀ kù ní ẹ dá sí? Bẹ́ẹ̀ ni sà. Ṣé rí ọ̀rọ̀ kù yẹn, ẹ jẹ́ ká wò ó. Many of us, we don't even think what is cause of this coup. Ṣé rí nígbà tí Buhari wà ń bẹ̀, wọn ò ní ṣe coup, because àwọn gangan náà ni wọ́n plan coup eléyìí, nítorí pé favourite ò sí ní side wọn mọ́. Gbogbo power tó ń lò gbà yẹn ò sí mọ́ léyìí, nítorí ẹ̀yin tẹ́ bá ti wọlé bá wa mute tí ẹ̀kan bá sọ̀rọ̀ tán, Mr. Oshi, ẹ̀yin kọ́ lẹ̀ ń sọ̀rọ̀, ẹ bá wa mute sir, ká lè ní decorum nínú ilé. Ẹ bá wa sọ̀rọ̀, mo ń gbọ́ bàbá wa Adéyẹmí. Gbogbo power tí wọ́n ń lò nígbà yẹn, ayé ìjẹkújẹ tí wọ́n jẹ nígbà yẹn, wọ́n dẹ̀ ti jẹ́ kó yé wa bí àwọn ni bọ́ńtò nígbà yẹn. Ẹ bá wa mute sẹ́, Mr. Oshi, ẹ bá wa mute. Ẹlòmíì ò dẹ̀ mọ kíní yẹn, so ẹ máa sọ̀rọ̀ lọ́sà, Mr. Adéyẹmí. So wọ́n ti jẹ́ kí wọ́n gbà yẹn pé bọ́ńtò lù làwọn tó yẹ yín, wọ́n dẹ̀ ń dùfẹ̀ fún wa nígbà ayé Buhari.
but nígbà yẹn irú nǹkan yẹn náà ló ṣẹlẹ̀ tí wọn ò fi fẹ́ kí bàbá Tinubu débẹ̀ nígbà yẹn náà bó tẹ̀lé pé bàbá Tinubu fa dídébẹ̀ ní. ok ẹ jẹ́ ká kọ̀ béèrè torí pé àwọn kan máa ní ẹ torí ànífẹ́ Tinubu kákọ̀ tẹ àgírí pé ànífẹ́ bọ̀ ṣé ó yẹ kí àgírí pé kọ́ ṣe kú kọ́ wá yọ Tinubu kí mílítírì mi wá wọlé kó wá jẹ́ Fúlàní. kò sí bí ẹnì kan gọ́fàmẹ̀ntì ṣe lè wà níbẹ̀ tó bá jẹ́ pé true one Nàìjíríà gbogbo tí wọ́n ń pè Nàìjíríà jẹ́ kò sí ẹnìbọ̀ tí ó bá wà as a president tó ń tọ̀ plan coup against. So regardless pé ó tẹ̀ jẹ́ Tinubu kò ṣe Tinubu kò bá jẹ́ Peter Obi ló wà níbẹ̀ kò bá jẹ́ Àtíkù wọ̀ ní right láti ṣe kú nítorí pé a ti wà ní democracy. wọ́n ní right láti ṣe kú. ok. eléyìí ló máa jẹ́ kí every Nigerians we have to wake up pé nísìnyí one Nigeria is nothing tó bá gbé àwọn Haúsá ẹ̀ tó wà bẹ́ẹ̀ one Nigeria will be going on. kò sẹ́ tó máa ìgbésẹ̀ ẹnìkan bá nìkan dá. ṣùgbọ́n sí ìgbà tó ti rí pé Yorùbá ló wà bẹ́ẹ̀ they will like to plan coup nípa ayẹyẹ padà sọ́wọ́ wọn. so eléyìí sọ fún wa pé we Yorùbá we are nothing inside Nigeria we are not one. ṣé ìtawá ń béèrè fún yẹn ṣó ní ṣe pẹ̀lẹ́ sìn àti pé ṣé ó ní right pé ká béèrè lọ́wọ́ fẹ́lẹ́ Tinubu ìdá ká bàjà àwọn ká lọ through ká dialogue or ká dàlúrú ṣé ó ní right torí pé àwọn kan sọ pé kò mí pé torí nísìnyí àwọn ṣe Yorùbá nation Ìgbòho tí wàá lọ darapọ̀ mọ́ APC ó ń dé fìlà APC ó ń campaign fún APC ẹ bá mi dáhùn sọ̀rọ̀ yẹn díẹ̀ mo kàn fi fún yín láyè ní kẹ bá mi dáhùn sí i. ṣẹ́rí níbẹ̀ yẹn ṣẹ́rí gbogbo àwọn tí wọ́n ń sọ yẹn ẹ̀yin kọ́ lè máa kọ́ sọ Mr. Koiki àwọn ti sọ nígbà tí wọ́n ti fi bàbá Ìgbòho lè làwọn ti yìn gẹ̀ẹ́sì àwọn kan sọ pé ẹlẹ́bọ̀dé ni ó gbà bọ̀dé ó ṣe kíní kan ó ṣe bóṣà ó ti gbà but the people are just saying such of things. But in a game of football, if you are playing for so many years and you don't win, you are playing for 4 minutes, you have to change your information. Information okay. Ẹni tó bá fẹ́ darapọ̀ mọ́ ẹ lọ sórí TikTok ẹ lè pè wọlé náà mo ń gbádùn yín. Okay. Mo ń bẹ̀ ń tẹ́ ọ lórí YouTube. Olóyè ò tún ní sọ pé òun àfi kí òun gbà wọn sílẹ̀ mọ́ lọ́wọ́ Fúlàní again we are seeing it. Ó tẹ̀jẹ̀ pé fídíò ń jáde sọ. Ọ̀tàjọ wá ń sìn. Ọ̀tàjọ wá ń sìn. Àwọn ló jẹ́ kí orí wa pé. Tẹ́nìbọ̀dì bá sọ fún wa pé ilé Yorùbá nation kú ìbéèrè ni kò tẹ̀lé sọ́ọ̀kù yẹn láti ilẹ̀ ni ìbéèrè àgọ́ ni. Mo kí ọkọ ya yèyé òòṣà mo kí yín mà. Ìbéèrè àgọ́ ni. Ìbéèrè àgọ́ ni. Ìbéèrè ọmọ tí ò lọ rendition kan má bínú pé mo lo foreign language. Because ní ìgbà tí ìlú bá ń béèrè fún òmìnira kò sí ìlú tó máa fẹ́ béèrè fún òmìnira tí ò ní sí wọ́ọ̀ àtọ́ra wa ni. Gbogbo àdẹ̀ládẹ̀ rí wọ́ọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí even though pé mi náà mọ̀ mọ́ bógun ṣe rí àdẹ̀ ń pariwo ogun. Ẹ ti wá ń jẹ́ pé wọ́n láti bí 25 years ago wípé ẹ̀yin ọmọ Yorùbá ogun ti dé ẹ sọ fún wa gbà yẹn àwẹ̀ pé kí ni ń wí wọ́n ní kí ni ń wí wọ́n ní kí ni ń sọ so ogun yẹn ló dé sọ́wọ́ ní 2 years ago tí wọ́n rí bí nǹkan kan ogun yẹn ló dé sí wọn ní Àkúrẹ́ very soon tí wọ́n rí bí nǹkan kan ogun yẹn ló dé Ondo state tó tún claim fún wa sí tá àti rí bí nǹkan kan ẹ wá sọ wípé ogun ò tí ì sí ẹ wá ní pé ká fọwọ́lẹ́ ká máa wòran òpònú ọ̀dẹ̀ ènìyàn tí jagunjagun wá ń jà tó wá pòdè pé ẹ lo change format yìí kẹ padà wá tí ò lè fi làákàyè gbé gẹ́gẹ́ bí ọmọ ọkọ ló máa béèrè wèrè. Kú tí wọ́n plan láyé Tinubu lọ́wọ́lọ́wọ́ àjẹ́ndà wọn ni láti ìbẹ̀rẹ̀ wọn fẹ́ kó débẹ̀ tẹ́lẹ̀. Tí wọ́n sáré wo wá gan pa ti ń lọ wọn ò ní jẹ́ kí bàbá Fágídí débẹ̀ ẹ̀dìyẹn mú. Bàbá wa fẹ́ tètè mọ nǹkan tá à ń ṣe nísìnyí ariwo Yorùbá nation tá a béèrè ló fún bàbá Tinubu l'opportunity ipò tán wà gbogbo ọmọ Yorùbá kẹ́ ẹ lọ gbọ́. Ariwo tẹ̀yìn pa White Lion wípé ó ti dé ló fún Tinubu ní àyè tó fi wọlé síbẹ̀ yẹn pẹ̀lú gbogbo agídí tí wọ́n lò tí wọ́n bá ṣagídí débẹ̀ tá a dẹ̀
pariwo wọn ò lè rí opportunity mú pé gbogbo ọmọ Yorùbá ní challenge Ó dáa. ọba nírọ̀ ni. Ok, mò ń bọ̀ lọ́dọ̀ yín padà. Mò ń gbọ́ ní kíákíá. ẹ wá bí olóyè Ìgbòho bàbá wa ọ̀gá wa mẹsáyà wa áńgẹ́lì wa ẹ jẹ́ kán yí wọn pé kán máa ṣe tó ń ṣe lọ kán má dẹni pẹ̀lú lóhùn. Máa bá ṣe lọ kó má dáyàn kankan lóhùn. Ó dáa. Ẹ má ti lọ, ẹ bá wa dó síbẹ̀. Mr. Ọlámilékan, mò ń bọ̀, MSK 81. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè +447594050979. Broadcast yẹn break torí pé mò ń gba atẹ́gùn níta. Ẹ dẹ̀ mọ̀ pé ìlú òyìnbó ó tutù kò ń ṣe Áfíríkà láwà. Ẹ gbóhùn sókè, bàbá wa Ọlámilékan. In fact, ìjọba ti rírú yín tá a rírú àwọn òkú wọn máa ń balẹ̀ ní wípé Àdúpẹ́ fọlọ́run. Yorùbá ní kí lẹ́yìn ọgbà. Ok. Ṣé rí ìgbésẹ̀ tí olóyè iṣẹ́ ìgbé nísìn? Bẹ́ẹ̀ ni sà. Àti pé fífi olóyè sílẹ̀ tí wọ́n yọ wọ́n tẹ̀ kó olùkọ́ olóyè. Ẹ má bínú. Máìkì mi ti wà ní ìgbà. Mò ń bọ̀ yín. Ogun gidi òun ni Tinubu ń jà níbi tó wà yìí. Ok. Gbogbo àwọn èèyàn mọ àwọn tó bá nírò rí. Ti fi máìkì sínú ilé lọ́hùn. Ipò tí Tinubu wà ipò tó rọrùn ni. Ẹ jẹ́ ń gbọ́ bẹ́ẹ̀ dáadáa. Ẹ sọ pé ipò tí Tinubu wà pé kò ń ṣe ipò tó rọrùn. Kí ló dé tí kò rọrùn? President ni ó ń jayé, ó ń travel, ó ń gbádùn. Ṣèyí Tinubu, City Boy, gbogbo wọn ń gbádùn. Báwo ni kò ṣe wá jẹ́ ipò tó rọrùn? Ẹ ṣe ẹ bá wò dáadáa gbogbo àwọn nǹkan tó fẹ́ ṣe bóyá débẹ̀ ẹ mọ̀ pé àwọn kí nígbà tó máa ń complain nípa ẹ̀ à ń complain nípa state police à ń complain nípa gbogbo nǹkan tó pè ní economy pé àwa south west là ń gbé gbogbo economy Nàìjíríà. Ok. Ẹ rí pé pàtójá ó fẹ́ dá kí ni ẹ padà. Ó fẹ́ ṣe tax reform. Àwọn northerners náà wọ́n gbà. Nǹkan tó bá jèrè òun náà ló máa ṣe kí ló máa lò fún ìgbésókè ìlú tiẹ̀. Ok. Ẹ bá wò dáadáa ní ẹ̀ ti lọ lẹ́sìn torí pé structure yẹn fight against it. Ok. Ẹ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó dáa. Tó o kú ni bàbá yẹn náà ń já ń bẹ̀ yẹn. Bí kò jẹ́ wá àlá o kí olóyè padà sílé. Ok. Tí olóyè tó ń gbé àwọn ìgbésẹ̀ kan nípa security gbogbo ilẹ̀ Yorùbá. Fẹ́yìn tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa ní sọ̀rọ̀ bàbá mi Ọlámilékan. This is a press release from the Federal Airport Federation. 15th of March, 4 Fulani bandit terrorists were captured inside Akure Airport. Ẹgbọ́n sókè. Ṣé báyẹn wípé wọ́n ò dúró àwọn pípù yìí wọ́n ò dúró rárá wọ́n sì ń kàn tí ẹ bá power tap mo bẹ̀ yẹ jọ. wọ́n tóbi Okay. Okay. lọ́ndà ti Buhari. Ó dáa. So kí ló dé tá a rí kù nígbà tí Buhari ṣèjọba? A lè rí torí pé gẹ́gẹ́ bàbá kan sọ lẹ́ẹ̀kan wọ́n ní pé wọ́n Nàìjíríà orí pépà lásán ló wà. Okay. Section 1 subsection 1 nìkan. Mo lọ pè ní Nàìjíríà sí indivisible. Àwọn entity. Okay. Bẹ̀ lójú. Olórí ayaba mo ti rí yín bẹ́ẹ̀ agbẹ́yìn wọlé. Nàìjíríà jẹ́ ọkàn lọ. Okay. Nàìjíríà jọ ẹyọ kan lọ. Ó jọ ẹyọ kan lọ. Ó dáa. Ẹ jẹ́ ká kọ̀ tún fún àwọn ẹlòmíì láyé torí mo fẹ́ balance gbogbo ọ̀rọ̀. Ààrẹ ní tó tẹ̀ sọ pé Koiki shut up irọ́ ló ń pàjáre gbogbo tẹ́ tí ń sọ kò sí result. Mo ń bọ̀ lọ́dọ̀ yín olórí ayaba bí a ká lọ sọ́dọ̀ MSK 81 ká wá fún bàbá wa tó wà lókè ká tó wá gbé lọ fún ìyàwó lórí. Mo ń bọ̀ wá kí gbogbo yín MSK 81 mo fẹ́ rí ẹni tó máa sọ pé irọ́ ló ń pàṣẹ. Yorùbá nation yẹn kọ́lọ́nà àbáyọ ó yẹ ká gba regional ni kò tẹ̀ kí Buhari gan kò tẹ̀ fi wá lọ́rùn lẹ̀ ó yẹ kó ṣe tó yẹ kó ṣe fún Ìgbòho tán délẹ̀ ni if not Ìgbòho tún ní máa dé fìlà APC ẹgbẹ́ agbóhùn sókè. Thank you so much ó tójọ́ mẹ́ta. Láṣẹ Èdùmàrè. Ẹ sáré bá mi dá arákùnrin lò ó ní what is our issue with Fulani I beg òun bí a ọmọ Yorùbá Fulani ni bí a Fulani dẹ̀ ni bí a kò yé ni ó ní kí ni problem wa gan pẹ̀lú Fulani ẹtúgbọ́ tára ọkùnrin sọ. Tẹ́ bá wò dáadáa ó máa jára àwọn tí Fulani ti bá yẹ sùn. Ó bá jọ ọmọ Yorùbá. Ok. Tó bá dẹ̀ jẹ́ Fulani lọ́hùn ni tó yẹ pé ó kọ kọ́mẹ̀ntì yẹn á jẹ́ ara àwọn tí wọ́n ní àjẹ́ndà láti gbalẹ̀ wa tó gbọ́ àwọn kọ́mẹ̀ntì tó máa pọ̀ nìyẹn. Now ibi security yẹn mo ti máa bẹ̀rẹ̀. Ó dáa. Jẹ́ ní axis airport yẹn. Yes.
nǹkan tó ti bẹ̀rẹ̀ ní ìlú Àkú. Tẹ́rí ìlú Àkú yẹn ibẹ̀ ní ìlú Fàlàyé. Ok. Nǹkan tó ti bẹ̀rẹ̀ ní ìlú Àkú. Dé Ọ̀gbẹ̀sẹ̀. Ok. Ọba ilé. Ok. Àbà kan wà ní àárín yẹn, wọ́n gbé àbà yẹn ní Bọ́lọ́ndúró. Bọ́lọ́ndúró, wọ́n ní àbà kan wà níbì kan tó ń pè ní Bọ́lọ́ndúró ní state wo nìyẹn? Ṣé l'Ondo state náà nìyẹn? Ní ìlú state ní Axis yẹn náà. Ok, ní Axis yẹn, ok. Torí àwọn tó wà lórí Facebook yàwọ̀ gbọ́ dáadáa, mo kàn ń repeat ẹ̀ ní channel ni mo ń gbọ́ yín. Bọ́lọ́ndúró yẹn ni Nigeria Premier Timber wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ní company yẹn wà. Ṣé rí nǹkan tó ti lè mú ẹ rí pé ní ọ̀sẹ̀ tó kọjá wọ́n ṣe protest níbi bẹ̀ yẹn gbọ̀ngbọ̀ngbọ̀n àwọn aráàlú yẹn ṣe protest. Ok. Wípé wọ́n ń pa àwọn èèyàn. Hey. Tí commissioner police wá bá wọn, wọ́n ní wọn ní kúrò lójú títì yẹn kó dìgbà tí gómìnà bá wà. Ok. Díẹ̀ tí gómìnà ò wá, lẹ́yìn yẹn ni gómìnà wá gbé press release jáde pé láti gba massacre tó ti ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀. Ìyẹn ní 2022 nígbà tí bàbá wa late Akérédolú wà níbẹ̀ tóun náà gbìyànjú pé kó stop gbogbo invasion àwọn Fúlàní tó ń wọlé wá pààyàn. Bẹ́ẹ̀ni sá. Ok. Pé kò sí kankan. Wọ́n pe ìlú kan ní Ọ̀dà ní Àkúrẹ́ ń bẹ̀. Ok. Gbogbo tí mo sọ yìí kò jìnnà. It's just about some kilometers inú ìgboro Àkúrẹ́. Ẹ bá wa tètè land torí pé a fẹ́ get information ẹ̀ kó má dé pé íńtánẹ́ẹ̀tì yìí máa lọ tán àbí gbogbo ẹ̀ máa cut out. Ẹ bá wa hit it straight away. Íńtánẹ́ẹ̀tì mi kò tí ì lè tán ẹjọ́ ẹ fún mi ní time there. Ok. So ọ̀dà yẹn kò jìnnà sí ìgboro Àkúrẹ́. Ok. A máa gba àwọn ọ̀dà yẹn jáde sí Ìgbàtòrò. A lè gba Ìgbàtòrò yẹn jáde sí ibi ọ̀nà airport wọn yẹn. So Axis yẹn. Ok. Àwọn pípọ̀ yẹn ti pọ̀ ń bẹ̀. Wọ́n pọ̀ ń bẹ̀ yẹn gan. Ok. Tí ì ṣe kékeré. Ok. Now nǹkan tó ti lè mú wọn tán ní àyà láti sọ wípé airport ló kàn. Kí àwọn ọmọ Yorùbá ó yẹ ká múra. Ok, tí bá gbọ́ yín dáadáa kí n lè ṣàlàyé ẹ̀ pé wọ́n ti pọ̀ ní Axis kan but wọ́n wá ti ń decide nísìnyí pé àwọn máa need láti máa lá helicopter sínú airport ìyẹn ló ṣe fẹ́ gba airport mọ́ wa lọ́wọ́. Bẹ́ẹ̀ni sà. So tí mo bá wá rí wípé àwọn èèyàn kan wọ́n wá sọ wípé Chief Ìgbòho pé wọ́n ti di APC wọ́n ti gbà bọ̀dé mo máa rí àwọn èèyàn yẹn gẹ́gẹ́ bí ẹni tó ní orí ṣùgbọ́n tí wọ́n kì í rò. In this ní irú situation tá a wà nílẹ̀ Yorùbá nísìnyí. Bẹ́ẹ̀ni. Tí Ìgbòho bá ní tó ẹ pé orí méjì ni wọ́n ní sórí wọn ni àbí orí mẹ́ta wọ́n fi orí kan dé fún APC wọ́n fi orí kan dé PDP yes. orí kan dé ti ADC ó yẹ kí gbogbo ọmọ Yorùbá tó bá ní làákàyè agbárùkù tí wọ́n ní. Ọ̀dà ẹ ti lé ibẹ̀ yẹn mo fẹ́ speed yín ẹ má bínú sáà torí mo fẹ́ gbé àwọn méjì wọlé mo dẹ̀ sì fẹ́ gbéyàn bíi mélòó kan wọlé ká tó end ẹ̀. Kí ló dé táàrí kù nígbà Buhari regardless of our position against President Bola Ahmed Tinubu ànífẹ̀ẹ́ bọ̀ kí ló dé tí kò ṣe kù táàrí kù nígbà ọdún mẹ́jọ tí Buhari lò àtẹ̀ fẹ́ tí gbọ́ àtẹ̀ gbọ́n ọ̀run ẹ̀ pé wọ́n plan ẹ̀. Mo kí bàbá mi Alábí Bàṣírù. Buhari ni grand patron àwọn Fúlàní àwọn ajínigbé àwọn Fúlàní apààyàn yẹn. Irọ́ ni o Buhari ni grand patron wọn. Gbogbo nǹkan tó dí gbogbo nǹkan tó ń fẹ́ ṣe. Do you understand? Now nígbà tí ẹ̀yà Yorùbá ẹ̀yà míì ti dé ibẹ̀ yẹn. Bẹ́ẹ̀ni sà. Àwọn pípù yẹn ti rí kí agbára ti bọ́ kúrò lọ́wọ́ wọn. Gbogbo ọ̀nà àti kú o àti assassination oríṣiríṣi ọ̀nà ni máa gbà láti lé bàbá Tinubu kúrò lórí ibẹ̀ yẹn. Ok, ṣé ẹ bá ní sùúrù ṣé torí pa wá ń ṣe Yorùbá nation wọ́n dẹ̀ fẹ́ gba ìjọba lọ́wọ́ Tinubu kakọ̀ wá fi sílẹ̀ kọ́ máa gbà lọ́wọ́ ẹ̀. Nǹkan tí mo lọ nìyẹn most of us tá à ń sọ̀rọ̀ yìí lẹ́ni wọ́n ṣe pé bóyá a nífẹ̀ẹ́ bàbá Tinubu ní lórí ní nǹkan tó ń ṣe fún wa o. Ok. Tá a bá jókòó tá a bá rò tá a bá náà bá wo nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà wọ́n ní ẹni mi ò ṣẹ́ni èèyàn mi ò ṣèyàn a lè fi gbé aláàrò lásán. Yorùbá nìyá máa lówe tó máa tú àdìmọ́ mò ń gbádùn yín. Ẹ bá mi double tap. No ṣé wọ kí ló ẹ ní sùúrù mo fẹ́ challenge yín bẹ́ẹ̀ kí ló ní tà lè fi wé wọn Peter Obi ọmọ Yíbò Àtíkù ọmọ Fúlàní láti ọ̀dọ̀ wọn lọ́hùn.
ẹ ṣe sà jerry tí Tinubu bá kúrò bẹ́ẹ̀ yẹn lénìí àbí kú yẹn sọ sí ìdílé ní táwọn Fúlàní bá wà bẹ́ẹ̀ ìgbà yẹn la tó máa mọ nǹkan tá a pàdánù. ẹ ti dọ́gbọ́n endorse Tinubu lọ́kàn nìyẹn o àbí bákan ok ẹ jẹ́ kí n tún gbé wá báyìí mo tún fẹ́ turn ẹ̀ báyìí mo fẹ́ twist ẹ̀ báyìí ká tẹ̀ sọ pé for now ṣé kù yẹn ti wá tán nísìn kò sí kù mọ́ wọ́n ti mú àwọn tó máa mú Tinubu ti defend ẹ̀ kódà kò tẹ̀ kò lo grid mọ́ bí ṣe gbọ́ wọ́n ní reason tó ṣe lo grid mọ́ is because of security torí pé kò fẹ́ jẹ́ kó capture wọn mọ́ nígbà tó bá paná Aso Rock I don't know how true it is ṣé kò ní sí kù mọ́ tí Tinubu máa fi ṣe tán bóyá nísìn ni àbí nígbà tó bá tún padà wọlé torí ó máa wọlé kò wọlé ìyẹn kù sọ́wọ́ Elédùmarè kò ń ṣe mi torí mo fẹ́ gbé olórí wọlé. ẹ jẹ́ sáré make consumption pàápàá jẹ́rí gbogbo nǹkan tó bá wù kó ṣẹlẹ̀ tàbí tí bá wù kó máa padà ṣẹlẹ̀ jẹ́rí àdúrà wa ti gbà in the sense that tó bá ti gbé security lẹ̀ Yorùbá yẹn tó ti official sign ní ẹ̀kọ́ chief jẹ́rí aspect of insecurity yẹn. adakun díẹ̀ so gbogbo bí tẹ́ ń sọ ní axis Àkúrẹ́ yẹn àmọ́ tá a máa ṣe bí olóyè dẹ̀ ṣe máa ń sọ ẹni tó bá wà láàárín wa tó ń ṣe dáadáa tó jẹ́ ọmọ Fúlàní wà ń bẹ̀ bọ̀ yìí tó wà nugbó kí ló ń ṣe nugbó ó dà mò ń bọ̀ MSK mo sì máa fún gbogbo yín ní another 1 minute ká lè gbé àwọn míì wọlé èyí lẹ́ máa exit fúnra yín bó máa bẹ̀rẹ̀ láti sàlẹ̀ ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá wa Ọlọ́pẹ́ ní kíákíá ni o olórí ẹ̀yin náà máa sọ̀rọ̀ láìpẹ́ ó yá ìgbóhùnsókè Ọlọ́pẹ́ ẹ má bínú ẹ̀yin yan wa a ti padà dé back and forth kò sí ìjà kò ṣépè tó bá ń wọ èpè lórí program yìí kọ́ ìyá mi ò gbọ́dọ̀ wà lọ́rùn kó máa gbọ́ pé mò ń ṣépè lórí program bàbá mi Ọlọ́pẹ́ ìgbóhùnsókè ní kíákíá mo dẹ̀ máa follow yín back ṣọ́ọ̀ṣì wà ń bẹ̀ ọ̀dà wọ́n ti come off olórí ó yá ẹ bá gbóhùnsókè bàbá mi Ọlọ́pẹ́ ẹ sì lè padà wá olórí ẹ bá jù síta. ẹ káàbọ̀ mà àmín àwa ni ẹ mà àmín o àmín lọ́ba ń fọ̀rọ̀ kẹ́ ìyá dáadáa àmín. ọ̀rọ̀ tó wà lẹ́yìn ọ̀rọ̀ tí ò bá rí èyàn kì í yọ̀ bẹ́ẹ̀ tì lórí ọ̀rọ̀ pé bàbá wa olóyè Ìgbòho wọ́n ń gé fìlà APC wọ́n darapọ̀ mọ́ mo fẹ́ kí kálukú kọ́kọ́ mọ̀ pé ibi tí àyè ti gba olóyè olóyè wà ibi sẹ́ẹ̀sì pé nípa Buhari wọ́n dé olóyè mọ́ ẹ̀yìn odi. Dípẹ́ kó má lè wọlé. Wọ́n lè gbàgbé oyè ọdún tó ṣe yí pé ọ̀nà àlùkọ́rọ́ yìí òun ni olóyè fi ń wọlé. Ẹgbẹ́ ọ̀dẹ̀ ọ̀rọ̀ fẹ́nu ẹ̀ ṣe sọ̀rọ̀ nísìn. Wọ́n ní ọwọ́ Yorùbá tẹ̀sí àgbà. Yàn béèrè kú tó padà bẹ́ẹ̀ kọ́ má bàa take one náà out. Ayé ìgbà tí kí ló fi ń pè tó dé torí mi ìfẹ́ pè lórúkọ tá a máa ń pè nígbà yẹn. Ó ti yé mi ó yé mi. Bọ́lá bàbá wa Bọ́lá Tinubu tó débẹ̀ nísìnyí. Wọ́n ti olóyè ilẹ̀ ẹ wọ ẹni tó jọ mọ́ olóyè ìgbà kan náà ó sì wà ní kódókódó àhámọ́ o. Bẹ́ẹ̀ni. tó pé wọ́n tẹ̀ kọ́kọ́ fún olóyè ní freedom ẹ̀yẹn wípé ókè o afọ ẹni freedom. Ẹ ṣé gan ni for the gifters. Okay. So tó bá ń pé òun ṣe léyìí òun ṣe tọ̀hún òun tó fà ní ohun tí olóyè bá ṣe tí kò fi jẹ́ ìpalára fún ọmọ Yorùbá ṣùgbọ́n tó ṣe wípé ó ń gbé ìgbà fẹ́ síwájú àti síwájú sí i. Olórí mo fẹ́ bí ní ìbéèrè kan kẹ́ tó máa síwájú ṣé nígbà tí olóyè ti wá lọ sí ìrìn àjò lọ tó ń lọ báyìí ṣé kò ti sí ẹnì kankan tó ní bíi leader tó tún gbé Yorùbá nation ni ṣé olóyè nìkan ló ń gbé Yorùbá nation torí pé àwọn èèyàn ti capture ẹ̀kọ́ olóyè nìkan ló ń gbé Yorùbá nation ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí ni. èèyàn kan kì í já wa dé Kóìkì gan lè dá ṣe kò sí ò bá pariwo látọ̀rọ̀ ọ̀dọ̀lá ò lè dá ṣe. kì í dákó pé. Okay. Ẹjọ́ kò lẹ́lẹ́
ẹ ṣé gan ni Wrangler, thank you so much. Ẹ bá ta tap. Waris Jinadu. Àwọn olóyè gẹ́gẹ́ bí agbẹnusọ fún wa. Àwọn olóyè gẹ́gẹ́ bí ẹni tí a lè tẹ̀lé. Okay. A ní olóyè nítorí ẹni tó gbà wá ní ìgbà ìpọ́njú. Wọ́n ní ẹni tó bá gbà yàn nígbà ẹ̀rù, tó gbà yàn nígbà òjò, wọ́n máa gbà nígbà ẹ̀rù. Okay. Nígbà tí àwọn fúnà tí wọ́n sọra wọn di àṣẹmàálù. Okay. Tí gbogbo wa ń pariwo, ẹgbà wa, olóyè ló jáde. Olóyè ló jáde. So ńgbà tó wọlé wá jáde nísìn ó wá ní right pé ó wá fẹ́rù gbogbo wa lọ sí ẹjọ́ àwọn kan ní ó ń kó gbogbo wa lọ bá Tinubu ni Tinubu gan máa dé London báyìí wọ́n invite mi lánàá wọ́n pè mí chairman ní NUJ Europe bó torí mo busy mo lọ tí bá lọ síbẹ̀ lánàá nísìn òun náà ti di APC o àbí bẹ́ẹ̀ kọ́ ẹ ti gbà pé iṣẹ́ mídíà a gbọ́dọ̀ sì débi tó bá pè wá sí náà ni mò ń gbádùn yóò lórí torí mo fẹ́ kó àwọn set mi wọlé mo dẹ̀ fi ṣe gbẹ̀rọ̀ lẹ́nu àwọn méjì tó ṣì wà ń bẹ̀ ká tó máa tẹ̀síwájú mà. Ẹ̀yọ́ tó bá sọ wípé olóyè kọ́ wa lọ ẹ ti mọ̀ wípé aláìníkan ṣe. Aláìníkan ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ní òníkan ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ní òde ìfẹ́ ní kókínà pariwo Yorùbá nation sí láti yọ. Okay. Ẹ fún wa ní àṣẹ ká ní àwọn. Shakiru Azeez mo kí ọwọ́ méjì sókè. Wà á ta tí ní eléyìí ti wà àti kí díẹ̀ náà nìyẹn. Okay. Ṣé olórí torí ẹ̀yin wà educated ẹ lọ school ẹ kàwé dáadáa ṣé nísìn a gbọ́dọ̀ tẹ engage president Tinubu pa fẹ́ kúrò ní Nàìjíríà rárá ni àbí kákọ̀ lọ máa bá UK America Canada Russia kátẹ̀lọ́ wá Russia kó máa bá wa jẹ ogun torí ogun tó ń lọ ní Middle East nísìn ó kọjá bẹ́ẹ̀. Òun náà ni mo ṣe Okay. Okay. Kódà. Bẹ́ẹ̀ ni kó má lọ kàn yàn pa. Lẹ́sùn pé ó wà bẹ́ẹ̀, ó ń pín ọ̀rọ̀ ó tún ọ̀rọ̀ owó orí ó tún pín. Àtẹ̀síwọ́n tó bí òṣèlú lọ́wọ́. Okay. Ṣùgbọ́n sì nítorí pọ́jọ́ ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni mà. Ló wà bẹ́ẹ̀. Okay. Ọmọ yẹn kú tí wọ́n ti gbè lẹ́yìn ẹ̀. Nígbà tí bàbá Màkútè nítọ̀lá tó wà bẹ́ẹ̀ bọ̀bọ́ àkọ́bí màálù. Nígbà tó wà bẹ́ẹ̀. Mo like orúkọ yẹn àkọ́bí màálù. Kúrò mélòó ó ní wọ́n gbé dìde. Okay. Wọ́n ṣe ní ìjọba Buhari ó ní ara ilé lára ó ní ara oko lára. Ṣé ìjọba àti fẹ́ wà báyà ṣé ìjọba Tinubu ò ní wá lára báyìí náà ni. Ṣé láyé Buhari àwọn Fúlàní wọn ọ̀dọ́kọ̀ Yorùbá ni. Àbí kí ló sọ tí ó. Okay. Wọ́n mú ní ìlú tó ẹlẹ́gbẹ̀ẹ́ kọ̀ọ̀kan. Ní Kenya. Àwọn tó tẹ̀ wọ́n. Abẹ́ ìrántí. Okay. Olórí President Tinubu máa dé London a sì máa wá ṣe program yẹn bí alọ́la àbí nígbà míì torí wíìkì yìí busy week ni fún Koikimedia mo dẹ̀ fẹ́ engage ẹ̀yin audience ni tẹ́mi ò bá tẹ̀ lọ sí Windsor kí la máa expect communication tó gbọ́dọ̀ lọ láàárín ọba ìlú yìí táwa máa pè ní King Charles God bless the king torí bí táwa ń gbé what are we expecting between Tinubu and King Charles. Iṣẹ́ polisi ó yẹ kó tó yẹ ká máa advocate fún nìyẹn. Okay. Ká máa pariwo fún state police. State police. Because tábà ti lọ́lọ́pàá sí wa nítorí ẹ̀bá wọn ti gbẹ́láyé Buhari ọlọ́pàá kan máa kọ́ láti ilẹ̀ Haúsá ara àwọn independent bandits ni. Wọ́n sí ilẹ̀ Yorùbá ọmọ náà ló ń fún àwọn èèyàn tí Haúsá kan bá wọ́n àwọn Fúlàní yẹn wọ́n dọ́ba tí Yorùbá kan bá ṣe nǹkan kan wọ́n bá mú Fúlàní pé Fúlàní pààyàn kò tí ì ní dé Agodi wọ́n máa fi ní order from above kan fi sílẹ̀. Ẹ parọ́ mo gbọ́dọ̀ sọ pé ẹ ń parọ́ tí àgbàlagbà tẹ ń parọ́ torí gbogbo tẹ sọ yìí ó wà nínú ẹ̀rí in another 1 minute olórí torí mo fẹ́ gbé àwọn another set of people wọlé kí la máa sọ fáwọn ọmọ Yorùbá Yorùbá nation yìí wọ́n dà wí pé ẹ ti turn around
èmi sì wà nù pàdé pẹ̀lú Professor Akintoye lánàá 1 hour 30 minutes. The content of the meeting is not to be public, but mo wà nù meeting yẹn ẹ̀rí dẹ́ wà à ń document gbogbo tá à ń ṣe gẹ́gẹ́ bí media. Kí lẹ máa sọ fún àwọn ọmọ Yorùbá tí wọ́n ń kùn sọ́tún sósì ká tó jẹ́ kẹ́lòmí tún sọ̀rọ̀ kẹ́ tó gbé set of people mi wọlé kó fọkàn balẹ̀ ẹ mà ti ń sọ̀rọ̀ bí bàbá Tinubu nìyẹn fọkàn balẹ̀. Ok ìgbà tó máa dé láì tí mọ̀. Ok. Ọwọ́ ara wa ló wà. Ó dá àti ń pín bọ̀ díẹ̀díẹ̀ ẹ ṣé gan olórí, thank you so much. Bàbá mi Adéyẹmí ẹ bá wa gbóhùn sókè ẹ kí olórí kí a jẹ́ kí olórí máa tẹ̀síwájú. Olórí ẹ lè exit ara nítorí mo mọ bí ọwọ́ TikTok tó jọ mẹ́ta. Bàbá mi Adéyẹmí for the 1 minute ní tí mo fẹ́ bẹ̀rẹ̀ ni pé ibi tí mo fẹ́ kẹ́ bá mi answer sí Tinubu máa pàdé King Charles àwọn àǹbẹ̀ àsì ń bẹ̀ kí a expect kí wọ́n jọ sọ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ẹ ṣé gan-an ìtẹ́ ìkémi fún ti ìyá mi. Opportunity tí Tinubu máa pàdé King Charles. Yes. Ṣé àmì rí nínú àwọn àgbàlagbà Yorùbá tó lè wà ní present ni? Wọ́n fún yàn ní gbogbo yàn kọ́ ló ń fún ní invitation bẹ̀ yẹn. Ilẹ̀ fi ń sọ̀rọ̀ báyìí. Invitation yẹn máa ń difficult. A kàn lè máa engage ní àta ní gbogbo ilé tá à ń sọ iná nísìn. Àwọn team Tinubu wà London báyìí. Wọ́n pè mí lánàá, mo ò lọ ní. Wọ́n pè mí gbogbo media UK but mo busy lánàá díẹ̀ torí Mother's Day but mo ń gbọ́ yín. Sister Elaine ìyá mi dáadáa. Ok. Ṣé ẹgbẹ́ mi jẹ́ kọ́kọ́ sọ diplomatic conversation ló yẹ kó wà níbẹ̀ yẹn. Lórí bí Yorùbá ṣe máa bọ́. Ok. Nítorí pé a ti expose ẹ̀ tẹ́lẹ̀. Ok. Tí gbogbo èèyàn ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ok. Ṣùgbọ́n nísìnyí ó yẹ kí diplomatic conversation wà bẹ́ẹ̀ yẹn. Diplomatic conversation tó máa gbé ọ̀rọ̀ Yorùbá síwájú Tinubu àti King Charles àbí bẹ́ẹ̀ kọ́ ṣé yìí rò pé Tinubu máa tẹ̀ bá King Charles sọ díẹ̀ pé àwọn Yorùbá kan máa ti ń grumble wọ́n mú nípa àwọn fẹ́ lọ kí lẹ rí sísà. Tí bàbá Tinubu bá jẹ́ tó bá ní ìfẹ́ ọmọ Yorùbá lọ́kànlọ́kàn tí wọ́n bẹ̀rẹ̀ pé káwọn bá kúrò náà kí ló máa ṣẹlẹ̀ sí Yorùbá ó yẹ kí wọ́n lè kí ìdí King Charles. Kọ́kọ́ gbé sí létí díẹ̀ ó máa gbà kò ní gbà. Ok. Torí gbogbo táwọn ṣe ìlọrin o tẹ bá rò pé wọ́n rí gbogbo tí mò ń ṣe yìí gbogbo táwọn lọ sí BBC táwọn pariwo tá gbé lẹ́tà lọ sí kínkín ọ́ rí gbogbo ẹ̀ wọ́n mọ bó ṣe ń lọ ẹ ṣé gan nítorí àsìkò. Bàbá mi MSK T1 bàbá mi Adéyẹmí tẹ bá exit inú mi àdùn MSK T1 Tinubu máa rí King Charles wọ́n jọ máa mu tíì wọ́n máa jẹ dinner setting yẹn bàbá setting burúkú ni tó bá yẹgbà tí mo ṣe ń ṣiṣẹ́ waiter ni ó máa ń wò kíyàn wà nínú setting yẹn because ó máa wà protocol ó máa rìn báyìí ó máa gbábọ́ báyìí ó ní bó ṣe máa set àbọ̀ tó bá ń jẹun ṣíbí ó ní bó ṣe máa set ẹ̀ tó bá jẹun tó ń sọ̀rọ̀ tọ́jọ́ ń mu tíì kí ni kí Tinubu bá King Charles sọ lórí ọ̀rọ̀ Yorùbá. Mr. Koiki jẹ́rí èmi láti ilẹ̀ ṣe fáṣí bàbá. Black Beauty mo kí yín bàbá mi Kúnlé Ṣítà mo kí yín mo ń gbọ́ yín o. Ẹ má yẹ kí ká expect anything tangible kankan. Mo máa ń like káwọn èèyàn sọ òtítọ́ ká má expect anything lọ́dọ̀ bàbá Tinubu àti King Charles. Ó dà pé Koiki èbó náà ti wà London ti pẹ́ ó tún wá ń sọ̀rọ̀ báyìí ṣé wọ́n mọ àwọn UK ni mo máa ń like káwọn èèyàn sọ òtítọ́ ó yẹ gbọ́n sókè. Bàbá Tinubu ò lè sọ̀rọ̀ Yorùbá nation níwájú Charles. Wọ́n tún fẹ́ padà ẹ bá mi ò tẹ̀yìn tẹ bá ti ń wọlé o ẹ yẹ gbọ́n sókè MSK T1. Wọ́n fẹ́ padà renegotiate ni. Wọ́n fẹ́ renegotiate kí ló fẹ́ renegotiate kò yé mi 1914 amalgamation kan nìyẹn. Bẹ́ẹ̀ ni àwọn political Charles máa bá àfọ bẹ́ẹ̀. Ok. Nàìjíríà ò gbọ́dọ̀ pín lọ́wọ́ ẹ̀. Bọ́tí nǹkan tí mo kọ̀ rí. Ok. Tí nǹkan tí mo rí kọ̀ rí for site ni pé opinion mi lélẹ̀ personally. Ó yé mi bàbá mi Fẹ́mi Kúchì mo kí yín. A lè expect pé Tinubu máa fún wa ní Yorùbá nation 100%. Ok mo like káwọn èèyàn sọ òtítọ́ ká má expect pé Tinubu máa fún wa ní Yorùbá nation. But restructuring of Nigeria. Mr. Adé wọ́n ní kẹ́ bá wa mute ẹ jẹ́ mute wọn tó bá ti mute ẹ bá wa mute ẹ jọ mo ń gbọ́ yín MSK. Alájà Ìrọ̀rùn ló bá dẹ̀ ilé máa kọ́kọ́ sọ̀rọ̀ ẹ máa gbáradì mo ń gbọ́ yín sà.
tó wáyé pé Tinubu wọlé 2027. Yeah. Instruction of Nigeria is 70%. MSK kẹ́ tó jáde ṣe rántí pé David Lammy lọ Nàìjíríà tí mo ṣe program yẹn pé by 2075 ní Britain ń ronú sí pé kí Nàìjíríà kó pín. That's about 40 or 50 years from now. Èmi gan ti máa wà bí abí 90. Ọlọ́run àdàgbà ká dògbò. Láti ẹ̀lẹ́sìn program yẹn, for December period. So ẹni ọmọ Yorùbá tó wá kọ̀ respect pé meeting tí Tinubu fẹ́ lọ sí ní UK. Wọ́n fẹ́ lọ sọ̀rọ̀ Yorùbá. Ẹ gbàgbé yẹn lè yá fún. Ṣé pé irọ́ ló máa wà níbẹ̀? Irọ́ ló máa bá dé. Kódà ẹ ṣe gan MSK ká tún lè fáwọn kan láàyè náà ni a tún máa pàdé torí a ṣì ń papọ̀ létòlétò wíìkì yìí wíìtì Tinubu ni ẹ bá mi exit fúnra yín. Alájà Ìrọ̀rùn ló bá dé mo mọ bí tẹ́ ti fẹ́ gbé ọ̀rọ̀ kalẹ̀ mo dẹ̀ mọ bí tẹ́ fẹ́ gbà wọlé ẹ bá wa dá sí àbọ̀ ti jáde ni wọ́n ṣì wà ń bẹ̀ ó yá ẹgbọ́n sókè mà. Káàsán. Ẹ káàbọ̀ mà. Nice meeting you again. Same here ma. Adúpẹ́ fọ́lọ́run. Àmín. Sórí gbogbo àwọn tó sọ̀rọ̀ kò sẹ́ni tó sọ̀rọ̀ dà. Ok. Tó fi mọ́ ìyàwó olórí yẹn. Ṣé wá rí ẹni tó sọ̀rọ̀ nísìn? Bẹ́ẹ̀ ni mà. Ti sọ̀rọ̀. Ṣé eré mi? Èmi tẹ́mi ń sọ̀rọ̀ yìí. Kan court mi anywhere. Mi ò fọ́ fún olóṣèlú kan. Ok. Ṣé rí gbogbo àwọn èèyàn tí wọ́n sọ̀rọ̀ nípa Sunday Igboho? Tí gbogbo àwa tá à ń ṣe Yorùbá nation lọ́wọ́ yẹn. Tí ẹ ṣe wàhálà tí mo wá Manchester tẹ dáná tẹ ṣe gbogbo ẹ̀. Nígbà tí wọ́n mú Sunday pamọ́ jọ gbogbo àwọn tí wọ́n ń rántí ẹnu nísìn ṣé wọn bí máa ń gbà yẹn. Bí àwọn ọmọ yẹn ṣe ń dàgbà wọ́n lè má ṣe dàgbà. Bẹ́ẹ̀ kọ́ ní 2020 sásìkò yìí wọn àbáyàwó wọn sùn wọn bímọ. Wọ́n ní kò ṣáájú wọ́n ní ṣe bóun ló gbé rẹ̀ síta wọ́n ní sáwọn àwa la gbé síta ni. Orí ṣe bí kò bá ń ṣe àánú Ọlọ́run. Tó bá ń ṣàánú Ọlọ́run. Fìlà tèmi yé mi tẹ́mi mi ò já síbẹ̀. Ṣé rí Tinubu tó ń bọ̀ ń bí ẹ tó sọ̀rọ̀ ti sọ̀rọ̀? Mo ti bá yín mute Mr. Ade King ẹ bá mute if na máa gbé yín bọ́lẹ̀. Tinubu ò ní bọ́rọ̀ Nàìjíríà wá trade ni ìyàn kan sọ pé máa ṣe trade ni bó ṣe máa tajà rajà láàrin ara wọn. Ṣé mọ̀ pé alájà bí àwọn èèyàn mọ̀ torí pé kò mí pé torí bàbá dé fìlà Tinubu àwa máa sòtítọ́ Tinubu ti gbé Snake Island fún àwọn Ṣàgórì fún 45 years ó ní kó máa fi jẹ tọ̀ìtọ̀ì. My dear. Sórí máa yẹn owó tí ó kó lọ́rùn. Yé. Àti táwọn ọmọ rẹ̀ ó fi mú gbó tí wọ́n ti rán dandan lórí òkú yẹn ló ń wá káàkiri ló ń bá wọ̀ lókè. Nàìjíríà wá ká má sọ̀rọ̀ Yorùbá. Ok. Èmi sọ láàárọ̀ inú àwẹ̀ ni mo wà. Mo dẹ̀ mọ̀ pé oríṣiríṣi èèyàn ló wà ní àwẹ̀. Bẹ́ẹ̀ni mà. Àti lẹ́ǹtì méjèèjì ló wà. Bẹ́ẹ̀ni. Ọlọ́run ó san lẹ́san ìwà tó bá wá bí Ọlọ́run ó bá wá san lẹ́san. Ọlọ́run á san lẹ́san. Kí Sunday ìwà àrùn ní ṣe Koiki. Àgbọ́yé. Your voice is hard. Very all the voices is harded. Ẹ má rò pé kó ó ń bá wọn. Ó ń bá wọn. Àdáwọn gbogbo media team ẹ̀ wọ́n wò mí báyìí nísìn wọ́n wà ní London wọ́n wò wá báyìí nísìn ẹ bá mi sọ̀rọ̀ fún wọn mò ń gbọ́. Ó ń bá wọn nà wọ́n lẹ́gbàá sí. Ok. Èmi ò bá Tinubu lọ. Ṣùgbọ́n fìlà tí Sunday dé yẹn. Fìlà tèmi yé mi. Fìlà tèmi yé mi. Nǹkan tí ń ṣe bẹ́ẹ̀ nù ni. Ok. Ọ̀dà ẹ ṣé gan ni. Mr. Ade ó yá ẹ bá gbóhùn sókè alájà ti sọ̀rọ̀ tán Mr. Ade látòkè ẹ bá wa Ade King tẹ bá dẹ̀ ti ń bá wa sọ̀rọ̀ tán ẹ bá wa exit torí àwọn kan sì fi sọ̀rọ̀ wọ́n ní Koiki gbé wa wọlé ó ti dé nìyẹn ó máa ń ṣe ojú wá tí fún wa lówó àìtí béèrè owó káwọn máa ń béèrè owó ń bíbà bọ̀ ilé ta sì ń bá bọ̀ yìí ọ̀rọ̀ security ẹ̀ ń tẹ́ bá ṣẹ̀ darapọ̀ mọ́ wa wọ́n ní Àkúrẹ́ àwọn bandits ti fẹ́ gba airport mọ́ wa lọ́wọ́ èmi kọ́ ni mo sọ Ade King ẹ bá gbóhùn sókè sà. Mr. Ade King ẹ káàsán sà. à ń gbọ́ yín. Welcome back. Thank you so much. Gbogbo ta ní kò tó 1 hour mọ́ ká tètè rí lò mò ń gbọ́ yín. Ṣé rí bàbá Tinubu? Lórí bàbá Tinubu. Bàbá yẹn mọ tó ń ṣe. Kí ni bàbá yẹn mọ̀ tó ń ṣe?
ẹ bá wa sọ torí ó dà pé ẹ̀yin mọ bàbá yẹn èmi ò mọ bàbá yẹn torí inú bàbá yẹn òun nìkan ló mọnú ara ẹ̀ kò sẹ́ni tó mọnú ẹ̀. ẹ bá wa gbóhùn sókè àwọn èèyàn pọ̀ tó fi ń sọ̀rọ̀ Mr. Adekin tí Yorùbá ló ń ṣe. À ń gbọ́ yín. Kò yé ọ̀pọ̀ ènìyàn ni. So ẹ jẹ́ ká ní sùúrù. Ká ní sùúrù. Bàbá tó fọwọ́ sí ọ̀rọ̀ bàbá Tinubu bàbá Ìgbòho. Pé kọ́ máa Dr. Allen Smith. Ẹ jẹ́ kó sáìn ní gbogbo security ilẹ̀ Yorùbá. Okay. Ilé bàbá Ìgbòho lọ́wọ́ náà. Ó dà. Èyí lè máa fi mọ̀ pé tí Yorùbá ni bàbá yẹn ṣe. Tí Yorùbá ló ń ṣe. Ó dà. Ok, ìyẹn náà lọ bẹ́ẹ̀. Ẹ ṣe gan ni. Ṣé tún nìkan tẹ fẹ́ àdìmọ́ ká tó ní kẹ́ exit? Ṣé nìkan tẹ fẹ́ àdìmọ́ ṣé ti wà satisfied? Ó dà, ẹ bá mi exit ara yín. Ẹ já lọ sọ́dọ̀ bàbá wa tó wà níbẹ̀, bàbá mi Adéṣoyè. Orúkọ náà la fi ń pe ọba nílẹ̀ Yorùbá. Ẹ bá mi dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Lákọ̀ọ́kọ́ fẹ̀yìn tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀, èmi kọ́ mo sọ. Federal Airport Authority wọ́n ní bandit fẹ́ gbé gbogbo Àkúrẹ́ airport sí ọwọ́ ara wọn. Àwọn ti mú àwọn mẹ́rin o, àwọn tó kù ti sá lọ. Bàbá mi Adéṣoyè, ẹ bá wa unmute kẹgbọ́n sókè sá. Ìyá mi Comfort ológun jà, ìyá dáadáa, ìyá lálùbáríkà. Ìyá ti ní Kóìkì máa báṣẹ́ lọ ni ẹ ṣe gan ni sà. Àṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀ tẹ́ bá ti wọlé mo mọ láti máa follow yín, mo ń gbọ́ yín sà. German motor dẹ̀ da báyìí, Mercedes wọ́n máa ń dùn, ó máa ń dùn wà ní. Ẹgbọ́n sókè sà. Mass B. Okay. Because ìtàn kò lómìnira bá máa tán kò lómìnira jọ mọ́ ẹ̀ tó fi ní àtọ̀ náà sílẹ̀ fún ọdún 5 tó wà ní tí ẹ̀kọ́ wà. Ẹ̀yin yẹn wá torí ẹ̀ pé kí wọ́n lọ darapọ̀ mọ́ APC torí táwọn èèyàn ń kọ̀ǹpínì fún nìyẹn. Fìlà tèmi náà dé báyìí, fìlà tèmi náà yé mi báyìí, tí mo lè dé báyìí, mo dẹ̀ lè dé báyìí. Wọ́n sọ kí n kà fún àwọn èèyàn. Nígbà tí ọ̀rọ̀ wà láìkọ́ bẹ́ẹ̀ tí bóyá 2021. Bẹ́ẹ̀ni sà. Mo ní ká kọ́ mọ́ bá sọ fún ọ̀pọ̀lọpọ̀ nígbà mi lórí jàdá rẹ̀ mo ní ká dúpẹ́ lọ́wọ́ lóye Ìgbòho. Allen Conde. Tí gàngán ṣẹlẹ̀. Wọ́n bá ti máa wọ ọmọlẹ́ bẹ́ẹ̀ bọ̀dù kọ̀ọ̀kan mo lẹ́bàá ní ìsìn fún ọmọ wà láwọn dùnkún ní ìsìn. Okay. Ẹ̀wẹ̀ tí wọ́n lọ gba ní ẹ̀wò yàgbá ẹtì tí wọ́n bá sọ ní yóò Ìdó nìbàdàn. Bẹ́ẹ̀ ni a rí lọ́dọ̀ Yorùbá, ìtàn Yorùbá, bẹ́ẹ̀ ni ìyá àgbàlagbà tó bá sùn tó pàdánù. Wọ́n bá yà 80 years, wọ́n bá wọ́n ti ìyá tó ti wọ monopause. Wọ́n ọ̀dà láti Àbújá, wọ́n wá kó àwọn fìdíláńtì kílẹ̀ ẹ̀kọ́ bá ṣẹlẹ̀. Àfìdíláńtì wọn kó dàgbò yẹn. Ó fi hàn pé àwọn Fúlàní máa wá rédì wọ́n bẹ̀ yẹn, wọ́n tún wá sọ̀sẹ́. Wọ́n ṣe pa ọba kan náà láìpẹ́ yìí, ọba yẹn tẹ̀ gbìyànjú, ó ló ti bílẹ̀ ló gbogbo ẹ̀ bọ́t. Ẹni tẹ́ ń kọ́ ìṣòro pé mọ̀mọ́ sọ fẹ́ fáwọn èèyàn, wọ́n ní tó bá kọ wájú sí ẹ̀kọ́ tá, tó bá kọ ìṣe ẹ̀kọ́ jọ̀ǹkú mọ̀, tó bá kọ nìkan, ìwà pẹ̀ntì mi ká máa ìmọ̀ ẹ̀fọ́ ní olóyè ni pé kí wọ́n dá jókòó, wọ́n ronú ara wọn. Mo kí ẹ má bí. Wọ́n dẹ̀ máa trust nobody. Trust nobody. Àwọn èèyàn tẹ̀ ní èrò tó lọ́n kí olóyè ti tó, àwọn èèyàn dẹ̀ sì fẹ́ kí olóyè. Bàbá mi, ẹ̀yin wà ní Germany, kẹ́ tó máa lọ, King Charles àti Bọ́lá Tinubu president wọ́n máa pàdé nínú wíìkì yìí important fún ọmọ Yorùbá. Ẹ fún wa ní hope díẹ̀, bàbá mi ẹ fún wa ní hope díẹ̀. So wọ́n tẹ̀ ní gbọ́rọ̀ yẹn síra wọn létí. Bọ̀ bóyá àwọn èèyàn tí ìgbẹ́jẹ́ kèmí gbélé sí létí, èmi kọ́ mo sọ ọ́, Tinubu ti gbé Snake Island, wọ́n ní terminal kan tó pọ̀ ti lé kékeré báyìí ní fún 45 years fáwọn Ṣàgórì, èmi kọ́ mo sọ ọ́, ó wà nínú news. Ọlọ́run ṣe gbà wá. Queen Latifah, ọwọ́ mi lókè. Ògbómọ̀ṣọ́ wọ́n dákọ̀ state
wọ́n tí wọ́n gbọ́dọ̀ wà wọ́n wà tight wọ́n wà careful now. Tí ìrẹsì ọlọ́run ṣe kò tí ì tùbí gọ́ọ̀mẹ̀ntì lọ bẹ́ẹ̀ tó sọ̀rọ̀ yẹn. Ẹ bá wa sáré fún àwọn gọ́vnọ̀ wa ẹ fún wọn advice lórí ọ̀rọ̀ security kẹ́ tó máa lọ sà. Ṣé ẹ dáhùn irú márùn-ún Adéyẹdé àmì ọmọ tó ń dó sí. Ayé ti dá tiwa lẹ́yìn tí ó Akérédolú kú lòun wọlé. Bí ó gbàgbé. Kò sí ìrànká tó tún ṣe. Gọ́fìnà yọjú síbẹ̀. It is a governor, no. Ọ̀dà ẹ ṣé gan ni láti Germany. Bí a ti bá máa ra Mercedes máa kàn sí ẹ bá mi wò tó dáa. Ẹ ṣé gan ni sà. Ẹ bá mi exit. Bàbá mi Prince Wally ẹ̀yin náà níbi 3 minutes. Ó yá ẹgbọ́n sókè sà. Ẹ ṣé gan bàbá mi Adéṣoyè ẹ lè exit. Bàbá mi Prince ẹ̀yin ni ọ̀rọ̀ kọ́ ẹgbọ́n sókè. Sir, loud and clear. Mo kí High Chief Akínọlá wọ́n ní láti Ondo State not local government. Akínyìn o. Àmín. Ṣe rí àpẹẹrẹ méjì mo fẹ́ ṣe. Ok. Àpẹẹrẹ aláwọ̀kọ́ ni lórí Mr. Olóyè. Ìgbòho ṣá. Àpẹẹrẹ lẹ́ẹ̀kejì lórí Tinubu àti Sàkóso. Jagaban ọmọlódó ọdẹ. Àpẹẹrẹ aláwọ̀kọ́ tí mo fẹ́ sọ nípa Olóyè Sunday Igboho. Ok. Èmi mọ Olóyè Sunday Igboho bí ìgbà tí mo àárín ra wa wọ́nà wọ̀ báyìí ní Nàìjíríà. Ok. Wọ́n ti lé èmi kúrò ní ọjà gbági Olóyè Sunday Igboho wọ́n lé gbogbo télọ̀ tó wà ní ọjà gbági kúrò bẹ́ẹ̀ nígbà lọ́dún mẹ́fà wọ́n pè jà ìjọba. Àwa táwa mọ olóyè nǹkan torí ẹ̀yin mọ olóyè ẹ wá ṣàkárá àwa táwa mọ olóyè kí ni ká ṣe báyìí. Báwo mo ṣe mọ̀ wọ́n Adé. Wọ́n ti àpẹẹrẹ irú èèyàn tí bàbá yìí jẹ́. Àwọn ọmọ Nàìjíríà kan lè mọ̀ pé ajá fún òdodo ajá fún ọmọ ẹ̀dá ènìyàn tí wọ́n fẹ́ yàn jẹ nínú oko lórí títì tí bandits èmi kọ́ mọ sọ ẹni sùúrù bàbá mi Prince ó dé àwọn èèyàn máa bèrè pé Koiki ti dé nísìn èmi kọ́ mọ sọ Federal Airport Authority wọ́n ní bandits ti wà Àkúrẹ́ airport mo ní sọ jù bẹ́ẹ̀ lọ kí ló ń ṣe níbẹ̀ wọ́n náà rí mẹ́rin mú àwọn tó kù ti sá lọ. Ẹni àbíkú tí mo ṣe náà ní káwọn Nàìjíríà lè mọ̀ wípé iṣẹ́ tó fẹ́ gbélé bàbá yìí lọ́wọ́ iṣẹ́ tí ó ṣe kó ti bẹ̀ lọ. Allen Kande mo kẹ́ Mr. Perry. A tún wá ẹ̀fà ràn wá lọ́wọ́ lórí security lẹ́yìn Yorùbá lọ́dọ̀ wá Yorùbá tẹ̀lé Ok. Dárí Yorùbá nation bẹ́ẹ̀ ṣe Yorùbá nation yìí sà. Bẹ́ẹ̀ni. A máa gbà á bọ̀ kí Tinubu yóò ní ìgbà fún wa. Ẹ jẹ́ n gbọ́ bẹ́ẹ̀ dáadáa etí mi ò gbọ́ bẹ́ẹ̀ dáadáa a máa gbà á bọ̀ Tinubu ò ní ṣe kí ni. Tinubu kọ́ ni ó bẹ̀rẹ̀ Yorùbá nation. Ok. Ok. High Chief náà fi sọ̀rọ̀. Kakọ́ọ̀sì kan wà tó ń Nàìjíríà yẹn tó yẹ pé. Kakọ́ọ̀sì tó le láti UK America gbogbo àgbáyé. Ok. Bí ìmùlẹ̀ la lè pè wọ́n. Bí ìmùlẹ̀. Ìyẹn ìyẹn ló ṣe ń sọ̀rọ̀ 2075 ok ní 1 minute Tinubu àti King Charles máa pàdé wọ́n máa mu tíì wọ́n máa jẹun wọ́n máa kí ni kọ́ máa bára wọn sọ. Mo tọ́ bá bára wọn sọ náà ní wípé wọ́n jẹ́ kí ìlú yìí ó tú lórí rẹ̀ o. Ibi tá a ti ní ìkọ́ ọbẹ̀ nìyẹn o. Ìkọ́ ọbẹ̀ nìyẹn o má jẹ́ kó tú lórí rẹ̀ o. Fún mi ní hope tí mo fẹ́ lọ́sàn-án yìí ń sọ nísìnyí pé King Charles tèmi á sọ fún Jagaban tiwa pé má jẹ́ kí ìlú ìfọ́mù ẹ lórí o. IDO Chief TV mo kí n sà. Ó dá ok bàbá yóò fọ ó ti dá ẹ máa lọ ẹ wá máa lọ ẹ fún mi ní hope tí mo fẹ́ ó dẹ ọmọ alára ajérò èmi náà gbọ́ Yorùbá tó ti ń dá dáadáa báyìí bàbá mi High Chief mo ń bọ̀ lọ́dọ̀ yín ẹ jẹ́ kí ọmọ alára kọ́kọ́ sọ̀rọ̀ àtàwọn tó wà nísàlẹ̀ àwa gbé wá sókè ó yẹ gbóhùn sókè. Ẹ ṣe ẹ káàárọ̀. Ìbòlẹ̀ yín wà tẹ́ ní àìkáàárọ̀ àti wà lọ́sàn-án bíbá yìí ilé ayé ilé. Tennessee ló wà. Tennessee America èyí ni Trump èyí lẹ́ ń gbasí fún wọn lọ́wọ́lọ́wọ́ ní Middle East à ń bọ̀ níbẹ̀ ní wíìkì náà ó ń lé kókó bí ojú ẹja ní ẹ bá a dá sí ìtòsí kan tiwa ná gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire. Ẹ kúṣẹ́ takuntakun. Lórí ọ̀rọ̀ Yorùbá nation yẹn. A máa gbà á mú mọ́. Gbogbo èèyàn ṣe ń sọ pé a máa gbà kí ni assurance yẹn tó láwọn èèyàn ní ẹ ti ń debate ẹ ti kúrò lórí ìrìn àjò. Assurance tá a máa fi gbà ní wípé àwa kọ̀ọ̀kan nínú ọmọ Yorùbá tó jẹ́ pé àti going to 50s àti wọ́n bí wa sínú Islam. Ok. Akéwu àti mọ̀túmọ̀ ẹ̀. Ok. A dẹ̀ ti ń sọ
sọ̀rọ̀ mi yé gbogbo nǹkan tó ń ṣe nǹkan tó wà nínú Kùránì ẹ fara ní wọn ẹ lé wọn kúrò lórí ilẹ̀. Ẹni sùúrù ẹ jẹ́ gbọ́n yín o sọ ní tẹ́lẹ̀ sọ ní sí ni pé ẹ̀sìn Islam kò tako afẹ́dádúró. Ẹ̀dẹ̀ ní ẹlẹ́rìí nínú Kùránì yẹn. Ìjọ kan máa wà tájọ máa jókòó tá a máa sọ̀rọ̀ yẹn bọ̀ ó kàn ń yà mí lẹ́nu pé ẹ sọ pé ó wà nínú Kùránì ẹ tẹ̀síwájú mò ń gbọ́ yín. Ó wà nínú Kùránì ó bí mi sínú ẹ̀ bí mi sínú Islam gbogbo kìíní wà nínú Kùránì pé ẹ lé wọn ẹ fara ní wọn lórí ilẹ̀ wọn tí wọ́n bá fún sọ la ilaha illallah. Ok àgbọ́yé sà. wọ́n fẹ́ sọ gbogbo Nàìjíríà ní Islam. Ẹ ṣe bí Islam lẹ́yìn tẹ́lẹ̀ kí nìyẹn wá ní ṣe pẹ̀lẹ́yìn àwa tá à ń ṣe Islam ní ká wà wọ́rí. Islam mọ nínú ẹbí mi àti kúrò. Tọ́rọ mi yé yín. Pípa yìí ti pọ̀ jù. Pípa yẹn ti pọ̀ jù bìkọ́ tó bá fẹ́ pààyàn wá pé Allahu Akbar tó bá fẹ́ géèyàn lọ́rùn wá pé Allahu Akbar. Fẹ́ lọ́lọ́run ọba ní sí gbogbo wa Ọlọ́run ọba ló dáyé òun ló dálẹ̀ ló dá sọ́mọ́. Kábíyèsí Elédùmarè kábíyèsí ẹ. Sọ́rọ̀ mi yé bẹ́ẹ̀. Ó dà ìyẹn bẹ́ẹ̀ yẹn. ok Nípa ọ̀rọ̀ títí airport Àkúrẹ́. èmi kọ́ mo sọ òun lélẹ̀ mò ń gbọ́. Èmi náà ti rí fídíò yẹn ọ̀rẹ́dì. Bọ̀bọ́ yẹn kó búlẹ̀tì sí gbogbo ara báyìí mo ti rí fídíò yẹn ọ̀rẹ́dì. ok Ṣé rí yẹn? Àwọn jihadi tí mo ń sọ fún yín náà nìyára. Ẹni sùúrù o jihad ò máa ń ṣe nǹkan tó ń kàn máa ń sọ bẹ́ẹ̀ yẹn àwọn bandits ti gbé jihad wọlé lẹ́ ń sọ yẹn. Kò tí ì yé yín ni. Nǹkan tí Kùránì kan máa ṣe ló ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bí Tiran ṣe bẹ̀rẹ̀ ní ilé tó fi gbé Kàmẹ́nì take over ní 1979. Tá a bá dẹ̀ lajú lẹ̀ báyìí gbogbo ẹ̀ ṣe máa bàjẹ́ lọ tó máa fi gbà wọ́n lẹ́kọ̀ọ́. Sọ̀rọ̀ mi yé yín bẹ́ẹ̀. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. ok Ẹlẹ́ẹ̀kejì. Mo tún lọ́rọ̀ kan èké láti sọ. Ṣẹ̀rí nípa ọ̀rọ̀ Sunday Ìgbòho ṣá. Sunday kò ń sọmọ kékeré o kò dẹ̀ ń ṣe irúnmọlẹ̀ gidi ni o kò dẹ̀ ní gbàgbé pé stamp Yorùbá wà lójú ẹ̀ ìlà ẹ̀kẹ́ tó wà lẹ́ẹ̀kẹ́ ẹ̀yà. Èmi gan tẹ̀ fi lọ kọ́ bí akíntẹ̀ lọ́kọ́ tèmi náà kájọ dọ́gbadọ́gba síra wa mò ń gbọ́. Gbogbo àwọn ancestor mi ló ní ọmọ Ọ̀ṣun state lè ní Ìlá-Ọ̀ràngún náà bí wọ́n ti. Ìlá-Ọ̀ràngún mo mọ bàbá wa kan bẹ́ẹ̀ bàbá mi Ìlá-Ọ̀ràngún wọ́n ròyìn pé nǹkan bẹ níbẹ̀ yẹn náà kábíyèsí Elédùmarè ilẹ̀ yẹn sùn ó dùn. Kò ní bọ́jú Yorùbá jẹ́ kò ní tọ́jú Yorùbá mọ́lẹ̀ ẹ lè fọwọ́ sọ̀yà síbẹ̀ mi náà ṣe fọwọ́ sọ̀yà síbẹ̀. Ó dà ẹ má yẹ ká sọ̀rọ̀ jù ètò orí pa àwọn kan náà ọgbọ́n ẹ̀hàn tí ìdáhùn tí mo fẹ́ gangan wíìkì yìí King Charles àti ọmọlódù ọdẹ Jagaban President Bola Tinubu ó máa land lọ́la ọjọ́ máa mu tíì kí ni kọjọ bára wọn sọ under 1 minute. Kí Tinubu tẹ mọ́ bàbá yẹn létí pé a ní ìdádúró kó ní kálukú máa lọ. Ẹ fún mi ní hope tó dáa ẹ bá máa kí àwọn ará Tennessee. Because tá a bá lọ tó ní kálukú bá lọ ń lọ ẹ̀ wọn ò ní jáwọ́ jihadi yìí dúró. Wọn ò ní jáwọ́ jihadi dúró ó dáa. Kólúkálùkù ló ń lọ ẹ̀ ká dẹ̀ máa bára wa ṣe ká ti bọ́dà wa ẹ ṣé gan ni thank you so much mo ti follow yín sórí àtijọ́ mi a máa rárá ìbára wa sọ̀rọ̀ gbogbo ẹni tó bá ń gbọ́ fídíò wa ẹ má gbé fídíò wa kẹ́ lọ gbé sórí péjì yín èmi kọ́ mò ń sọ èyí tí ìyá mi sọ nìyẹn mò ń bọ̀ high chief ká lọ sọ́dọ̀ bàbá wa Kòlábò orúkọ yẹn máa dá báyìí Kòlábò ó yẹ bá gbóhùn sókè sà ẹ má bínú pópẹ́ ẹ káàbọ̀ sà. ok UK àjọ wa ní UK nìyẹn inú mi máa ń dùn tí bá máa ń tajọ wa ní UK ó yẹ gbóhùn sókè. Mo fẹ́ sọ̀rọ̀ lórí nǹkan tí mánu tó bọ́lẹ̀ lẹ́ẹ̀kan tó sọ. ok. Sẹ́yìn gbogbo ìgbà sẹ́yìn ní 1840 àwọn Fúlàní wọ́n bá ọmọ Yorùbá jà àwọn bàbá wa wọ́n bá wọn jà. ẹ jẹ́ repeat ẹni ní 1840 àwọn Fúlàní bá àwọn bàbá ńlá wa jà. Bẹ́ẹ̀ ni ní Òṣogbo nígbà tó gbà. nílùú Òṣogbo ń bẹ̀. Bẹ́ẹ̀ ni Balógun Ọdẹ́rìnlọ òun ló wí níjà yẹn. Balógun Ọdẹ́rìn kílẹ̀ pé. Ọdẹ́rìnlọ àwọn lọ dúró níjọ́ náà lọ́hùn pé ẹ̀yin Fúlàní ayé atátán sí bíbá yìí ni ìyẹn làwa náà fi ní ilẹ̀ yẹn lẹ́ni àbí. pátápátá láti fi ẹnu Fúlàní torí àjẹ́ndà Fúlàní ló ń gbé balẹ̀ fọ́ ara báyìí wá. ṣé yìí mọ̀ pé àjẹ́ndà yẹn ṣì rí ìlì ní tẹ́ ń sọ pé àjẹ́ndà ṣé àwọn kan máa ń kílẹ̀ àjẹ́ndà. Ó ṣì rí ìlì sàṣẹ́yìn gbogbo kan tí Fúlàní ń ṣe yìí ń sin pátú ìjà táwọn bàbá wa ń já òun lọ́wọ́
wá padà wá bẹ̀rẹ̀ sí. Part 2. Ọmọ Yorùbá ká lọ sí part 2 ní bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Wọ́n bẹ̀ sí sọ pátápátá bó ṣe wà nínú Kùránù náà nìyẹn pé ẹ máa pa wọ́n ẹbí wọn níta ẹ máa sanwó jíṣẹ́ bó ṣe wà nínú Kùránù nìyẹn. So wọ́n gbogbo àwọn Fúlàní tẹ̀ ń wí yẹn. So kí ni solution kí la máa ṣe sí ká má sọ̀rọ̀ jù. Ẹlẹ́kejì ni wípé solution náà ni wípé kí gbogbo apátápátá ká lọ sí àkàjẹjà fún Yorùbá nation. Ká jà fún òmìnira, ká jà fún Yorùbá nation. Okay. Okay. Ẹlẹ́kejì ni wípé èmi ò personally wà disappointed ní ọ̀dọ̀ bàbá wa Sunday Igboho. Èmi fi bọ́ bí tí ọmọ Yorùbá ni. Ẹ jẹ́ ń gbọ́ bẹ̀rẹ̀ dáadáa, máa ń láì káwọn èèyàn sọ̀ títọ́. Ẹ má wá síbẹ̀ kẹ́ wá kọ̀ ṣojú ṣe. Ẹ ní kí nìyẹn sà? Èmi nígbàgbọ́ wípé bàbá wa Sunday Igboho wọ́n ti ti àwọn ọmọ Yorùbá. Kí nìkan tẹ rí tẹ fi sọ bẹ́ẹ̀? Ẹ ní gbogbo àgbáyé láti ní àwọn èèyàn tó ń jàjàgbara pé àwọn fẹ́ ṣe secession, àwọn fẹ́ kúrò nínú ìlú. Okay. Bẹ́ẹ̀ ti wà tó bá ti pèrè ní activist tó ń jàjàgbara, ó gbọ́dọ̀ bójú ìṣèlú ṣe mọ́. Okay. Ẹ ṣe Charles. Kò tẹ́yìn lọ́rùn rárá pé háà. Mánu kan sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wọ́n ní pé Nnamdi Kanu wà ní wọn. Ní fi Nnamdi Kanu wí bàbá wa kan tó kù wọ́n pé àwọn ọmọlẹ́yìn Nnamdi Kanu wọ́n pààyàn nílẹ̀ wípé. Àwọn yẹn wọ́n yanra wọn bí súyà ní lọ́hùn. So nígbà tí bàbá ti wá lọ sọ́nà ọ̀bẹ yẹn nísìn, kí ni nǹkan tẹ́yìn wá rò pé ó lè mú ìrìn àjò yẹn lọ sọ́nà ọ̀bẹ? Torí ìyá wa kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé bàbá tó dé fìlà yẹn ó mọ tiẹ̀ pé ó mọ reason tó ṣe dé o. Ìyá bàbá ẹ jẹ́ kó padà sílé o. Kó padà sílé. Olóṣèlú bọ́ọ̀sì ni wọ́n máa ń kọ́ ọ́ máa ń dèyàn ní o. Mo máa ń láì káwọn èèyàn sọ òdodo. Okay. Ó dà. Àjọ wa London àwọn kan tẹ̀ ń bèrè pé ṣe arrangement wa, èmi ò mọ̀ kankan nípa arrangement yẹn, bọ̀ mo mọ̀ pé Tinubu máa wọ London lọ́la. Kí lẹ expect kó ṣẹlẹ̀ láàrin King Charles àti Tinubu? Kò sí nǹkan kan, bàbá fẹ́ wá ṣe vacation ni bàbá. Ẹ̀yin náà fún mi nìkan tí mo expect. Ẹ wá jẹ́ kó tutù yẹn tó wá wọ̀ mí lára. Kò sí nǹkan kan ló ń sọ fún bàbá King Charles sà, kó tó mọ̀ sọ fún mi bàbá fẹ́ wá. King Charles la máa ń sọ. Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, personal agenda ló ń bá bọ̀. Ẹ jẹ́ ká mọ́kọ́ fún un bẹ́ẹ̀. Irú bàbá ò lè kòlábò, ẹ̀dẹ̀ sọ pé kòlábò lẹ̀ ń jẹ́. Ó yẹ ká kòlábò bàbá Tinubu kó bá King Charles sọ̀rọ̀ pé àwọn ọmọ Yorùbá ń. Bàbá Tinubu ní nǹkan tó fẹ́ jà fún àwọn ọmọ Yorùbá, wa la máa jà fún bàbá ń jà fún. Àwa la máa jà fúnra wa. Ìyá mi dẹ̀ sọ kó tó kú báyìí, ó dúró lórí Yorùbá nation ni. A sì máa sàn lọ́jọ́ mi. Ẹ ṣé gan bàbá mi kòlábò. Ẹ bá ń ká àwọn ọmọ iṣẹ́ ayá fún gbogbo wa, àní ṣíṣe o. A máa kólẹ̀ ilé ibi báyìí, a tún máa kó lọ sọ́hùn náà ni. A máa rí gbogbo àwọn ọmọ wa lọ sọ́hùn. I chief mo ní just 30 minutes. Torí mo gbọ́dọ̀ lọ ṣàwọn nǹkan míì, a dẹ̀ ti ń pẹ́ díẹ̀díẹ̀. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ ti ń béèrè pé Koiki tẹ̀ jáde wá sọ̀rọ̀, ẹ mọ̀ pé kò gbọ́dọ̀ easy bẹ́ẹ̀ náà. Bá dúpẹ́ fọ́lọ́run pé gbogbo ẹ̀ ń lọ bó ṣe jẹ́ kó lọ. Gbogbo ẹ̀yin tẹ́ wá dúró tì wá, àtẹ̀yin tẹ́ dúró tì wá, gbogbo yín náà ni mò ń kí àlólódì. Ìyá mi ní má búyàn, má ṣe pé, má lè fi Yorùbá nation sílẹ̀. Lára àwọn ohun tó fún mi nìyẹn nígbà tí a jọ wà nínú yàrá nínú hospital. Ká má sọ̀rọ̀ púpọ̀. I chief ẹ bá wa sáré gbóhùn sókè. Mo ti follow yín. Àmọ́ tẹ́ fẹ́ bá wa sọ bọ̀. Ẹ má bínú pẹpẹ kẹ́ tó wọlé. Ó yá ẹ bá gbóhùn sókè. Ẹ má bínú, ambulance yẹn ó máa lọ tán nísìn, so voice yẹn á lè jáde dáadáa. À ń gbọ́ yín sà. Okay. Mo kì í pe ẹgbẹ́ iṣẹ́ Koiki, mo mọ̀ yín dáadáa. Mo ń gbọ́ yín sà. Mo jẹ́ ìkan nínú ọmọlẹ́yìn Sunday Igboho. Okay. Mo dẹ̀ jẹ́ àfijàgbara fúnlẹ̀ Yorùbá. A dúpẹ́ fọ́lọ́run. Láti bẹ̀rẹ̀ wá náà ni. Ẹ ṣé gan ni sà. Tó dáa. Mo ní sọ̀rọ̀ lọ bẹ̀ bọ́ tí gómìnà wọ̀gá sọ̀rọ̀ lé lórí tí mo bá lẹ́nu yín ní Fúlàní S-men tó ń jí wa gbé ní Àkúrẹ́ náà. Bẹ́ẹ̀ ni, èmi kọ́ mo sọ, Àkúrẹ́ lélẹ̀ wọ́n ní airport yín wọ́n ti invade ẹ̀gbọ́n sókè sà. Turn to danger, ó ti tẹ̀ ti tán red. Ẹ ní sùúrù, èmi máa ń fẹ́ gbọ́ àwọn èèyàn dáadáa torí èmi ò sí nílé, ẹ̀yin lẹ wà nílé. Ẹ níbì kan ti tán red. Irú red wo nìyẹn? Ṣé red aṣọ tó pọ́n? Àkúrẹ́ náà ti tán red. Bẹ́ẹ̀ni, bandits ti wọ gbogbo bẹ́ẹ̀. Kábíyèsí Elédùmarè. Ẹ̀yin diaspora bàbá tó wà nílé yìí ló ń sọ̀rọ̀, èmi kọ́ mọ̀ ń sọ, èmi ò sí níbẹ̀. Wọ́n ní Àkúrẹ́ náà wọ́n ló ti tán red. Okay. Reflect now, wọ́n fẹ́ kó àwọn ọmọ school ní community ni. Àwọn ọmọ school wọ́n fẹ́ kó wọn
unlucky. Ẹni sùn àwọn wo ló fẹ́ kó wọn? Àwọn bandits ló fẹ́ kó wọn. Wọ́n fẹ́ kó àwọn ọmọ school wọ́n ṣe ń kó wọn ní náà tó máa wá di bring back our girls nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ni àgbọ̀dọ̀pọ̀. Wọ́n tẹ̀ ní wọ́n ti ní the virgin nísìn. Àmọ́ irógo báyìí nílẹ̀ Yorùbá báyìí o. Ikọ̀ tó ṣẹlẹ̀ nìyẹn àbọ̀ fẹ́ tẹ gbogbo ọmọ lẹ̀ka. Mọ́mí grandma ẹ pè sórí 979 yẹn 979. Okay. Ó dà. Ó dà. Ẹ lè darapọ̀ mọ́ wa ní bíbá a fi gba call ẹ̀yin yan wa lórí Facebook ìyá wa Fatima ẹ darapọ̀ mọ́ wa lórí Facebook. Wọ́n parọ́ Federal Airport Authority ló sọ so n tó ń sọ nísìnyí pé àwọn ọmọ mẹ́rin àwọn kan sá lọ. Bàbá mi kí ni ọ̀nà àbáyọ lórí ọ̀rọ̀ gbogbo tó tẹ̀ kátẹ̀ sọ́pàṣẹ wà ní Nàìjíríà kí la ọ̀nà àbáyọ kí la láti ṣe. Mo ní kí ni ọ̀nà àbáyọ sà. Ọ̀nà àbáyọ tó wà ń bẹ̀ ni pé méjì ni number one oníkálukú ṣe ń dira ogun tó máa dira ogun sílẹ̀. Okay. Number two bí Yorùbá ṣe máa dá dúró ó bẹ́ gbogbo àwọn àgbàlagbà ní pápátá. Okay. Lẹ́yìn ìgbà tí bàbá Tinubu bá ṣe ìjọba ẹ̀. Èyí tẹ́ fẹ́ pè nọ́mbà ilé ti kú ẹ bá wa pè sórí 979. Àwọn wo ló tún fẹ́ kàn? Okay. Question tó yẹ ká máa bira wa ni. Àwọn wo ló fẹ́ kàn? Okay. Ó dà. Mò ń bọ̀ bàbá mi Timothy. Ó dà. Okay. Fún àwọn diaspora tó wà ní Amẹ́ríkà ní Europe ní Asia tán máa ní Koiki wàhálẹ̀ ti po tútù dé kí Ondo lẹ́yìn wà l'Ákúrẹ́ náà ẹ níbì kan ti tan red kí ló tan red níbẹ̀. Fúlàní ẹ̀sìnmẹ̀ àwọn ajínigbé apààyàn. Okay. Àwọn apààyàn afẹ̀míṣòfò wọ́n gba ransom burúkú ọ̀tẹ̀ wà lórí TikTok. Ó dà ẹ ṣé gan ni bàbá mi high chief mo ti follow yín. Ó dà ẹ ṣé. Wọ́n jí aláboyún gé ìyá mi Grace Olúṣòótọ́. Ó dà ẹ ṣé gan ni torí àsìkò màá bá yín sọ̀rọ̀ lẹ́yìn. Thank you so much. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa èyí tẹ́ ní ká gbé yín wọlé ṣe sùúrù díẹ̀. A ní kọ́là kan tó ti wà lórí ètò ẹ bá wa sáré dá sí lórí line ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé studio number yẹn mo charge ẹ̀ but 979 plus 4475 94050 ẹ pè sórí yẹn bàbá mi Timothy láti London ẹ bá wa gbóhùn sókè sà. Political limelight. Okay. And in terms of power. Unfinished glory. Okay. Jerry, visit Baba. Yes. Visit Baba if you want visit here. Bẹ́ẹ̀ni, ó tẹ̀ máa dé lọ́la bá fẹ́ bá kọ̀. Security there ti tight. Kíní kan ní pé Nàìjíríà wa máa gbé. Mo ń bọ̀ máa yẹ kẹ́ni sọ̀rọ̀ tán kẹ́ wá dá sí mà. Mo ń gbádùn yín o bàbá wa.